وأفضل الصلاة وأتم التسليم على المبعوث رحمة للعالمين نبينا وحبيبنا وقدوتنا وأسوتنا نبينا ورسولنا محمد وعلى آله وصحبه أجمعين متابعين لهم بإحسان إلى يوم الدين أما بعد فإن أصدق الحديث كلام الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار فالعياذ بالله سبحانه وتعالى اللهم لا علم لنا إلا ما علمتنا فزدنا علما اللهم علمنا ما ينفعنا وانفعنا بما علمتنا وزدنا علما اللهم ربنا زدنا علما اللهم ربنا زدنا علما اللهم ربنا زدنا علما اللهم إنا نسألك علما نافعا ورزقا طيبا وعملا متقبلا لينتي أتوقف الله أشي الصلاة فوق نبوة محمد صلى الله عليه وسلم kila da salatuna ma ba won ara ile annabi ati awon sahaba re ati gbogbo awon eni ti won ba tele lana ojise nla muhammad sallallahu alaihi wasallam titi o fi ma di ojo ibende alqiyama leyina gege bi ise wa niru ojo ini ona ni pe apera wa ni akisi ati alaye lori tira umdatul ahkam eti afi mandara waleko nipa awon ilana ti afi manjo sifona wallahu subhanahu wa ta'ala awon bi ti anshalaye lowo ni kitabus sala ibi ti ati njuwe eno kiki ati ilana inu kiki funra wa la bebe babu ti adegbeyin ona ni bab al jam'u bayna salataini fi safar babu al jam'i bayna salataini fi safar babu bi ti akewu degbeyin ni e leni we ka ma lo si bi babul qasr aw qasr as-salati fi as-safar bab qasr as-salah fi as-safar shugba afa pera wa laki si pataki kan loni nipa lamari awon akoko tan lo lowo bayi awa muslimi olorun wo ba fe dada fun wa ilana ti abade obi islam si wa ati awon gbogbo ti islam pa wa lase pe e ma se bayi e ma se bayi e ma se bayi ati awon e ma se le e ma se le e ma se le a n pada n discover pe nti gbogbo e to n dale lori o koja pe bo la se fe je omo alijanna bo la ti fe je bakana bawo si ni a se ni jomo na awon kan ulama wa se ta fi ma wal janna islam wala kale e ma se le e ma se le e mo jutu le e fi le ile e ma se le leyin e islam tun wa n gbe awon kan kan kale fun wa ti olorun ba wa subhanahu wa ta'ala tun ni kan nabi muhammad sallallahu alaihi wasallam ni kan nabi o ma salaye re fun wa awon kan yen tun wa mo wa dabi bonus fun wa ti a tun le ma ri bi fi kula dajo ka ba fi le jo ma alijanna olorun ma sa se wa ni o ma alijanna amen so ninu nkan pataki ti a fe pera wa laki si lakoko yi o na ni awon ojo ta nlu lowo bayi pataki julo osu ti a wa ninu e lowo bayi olorun ba subhanahu wa ta'ala olorun ba juwe kini kan fun wa nu alquran o si je ka mo pe nkan kan be ta gbodo kiisi ni Allahu subhanahu wa ta'ala no suratu tauba aya 36 Allahu ba ni inna iddat ash-shuhuri 'inda Allahi 12 shahran fi kitabillah
yawma khalaqa as-samawati wal ardh Allah ni on kaushu lodun won Olorun Oba subhanahu wa ta'ala 12 shahran oni meji la ni won fi kitabillah inu tira Olorun osu ti wa nje meji la ninu akole to Olorun yawma khalaqa as-samawati wal ardh injo to tin da sanmo tin da ile lolorun ti se osu ti wa ma ka ni melo mejila minha ninu awon mejeji layi arba'atun hurum minha arba'atun hurum mere kan benu e olorun lawon mere rin yi osu abo wo ni won awon osu iwo ni won osu abọwọ ni won iyun ni pe a mo bọwọ won ngba ta ba tin wonu awon osu na osu ewo ni won iyen ni pe ta ba tin wonu awon osu yi awon kini kan nbe o le mo je to fun yin tele kiti te ba ti wonu osu yi awon nkan no si ma di ewo olorun ni temi olorun o ba gbe kale npa oro osu de yi zalika dinul qayyim olorun ni esin to duo to yanju oni nkan ba won fala tadhlimu fihinna anfusakum alani tosu yi awon ojo yi ba ti wa de e ma ma se abosi ara yin Abu Bakr radiyallahu ta'ala anhu wa ani sahabati ajma'in oto ni Abu Bakr inu awon sahaba yun al khalifatu al awwal min al khulafa'ir rashidin oto si ni Abu Bakr gbogbo won si ni sahabi annabi wa Muhammad sallallahu alaihi wasallam aniya be ama Abu Bakr o le mo ra won ta awon sahaba nkan mi ni won ma so npa Abu Bakr ama nto ni lenu tira wa inu tira sunna ati tira won alfa ahlus sunnati wal jamaa oni pe Abu Bakr sahabi annabi ni fiqos ni enta si le gba oro lenu re ni awon tan kan waye isele kan waye ta Abu Bakr to wa nje di gbe oro kan bi ah lagbaja yi o ma fe jo bi pa won ka mo disina oro na wa di pe eleri o pada pe ko pe merin ai pe merin re o si asko Umar ibn al-Khattab radiyallahu ta'ala an maru ni ogba won eleri o ya e ma si won bulala nitori pe eleri o pe melo o pe merin isele na wa involve Abu Bakr so awon ta awon sahabi wa mo oro nbe on pe a je pa le gboro lenu e ale se kini tori ki ngba tolorun o soro awon yabanu alquran ko lo ni e mo gba eri won je meanwhile ada imo ru loju oni ru oran kan ba won oto le ni o pa oro zina mayan gbogbo kan lo yanju nu sharia o lati gbodo wa imo ti o yanju ti mo ba ti yanju o mo dan kan ru o sini mo idajo ototo ni so le ni ba so pe lagbaja se zina ta wa discover pe ko re le di mu wa pe to ye pe ngangan lo make a claim oto ni yun oto wa ni pe yan lohun fe je ri pe ah emi na si ri o idajo ototo ni idajo awon mejeji so Abu Bakr o fall si ta koko mo lo fall si tele keji ala kulli hal afili so fura wa pe ninu en ta le gba oro lenu re oni ta ni on la Abu Bakr wa sahabi annabi wa Muhammad sallallahu alaihi wasallam on si ni Abu Bakr radiyallahu ta'ala an ona wa so na oro re pe asana oni ta npe lodun 12 shahran olun gba latodo annabi wa Muhammad be pe ta npe lodun osu mejila lo ko sinu osu melo mejila oni minha oni nu mejila yi arba'atun hurum bolon ti winu alquran mere kan benu won osu abowo osu ewo osi ni won o lawon mere rin yi thalathatun mutawaliyat o lawon meta ninu awon mejeji la mutawaliyat won telera won ni awon meta ninu awon osu merin to je abowo yi meta to telera won meta ta wo lo telera won o na ni dhulqa'da osili pe ni dhulqa'da wa dhulhijja o di melo dhulqa'da dhulhijja wal muharram al muharram ulawan benu e lowo bayi elekerin won o wa dadu iyun na mo npe ni rajab kila ko jama
igba mi o banu tira inu hadithi abubakira tanwi hadith abubakira ani warajabu mudar yuna nidi ndo baba ki o debe amasalaye re insha Allah taala yitim bi alladhi bayna jumada wa sha'ban rajab timbe la ni jumada ati ni ati sha'ban ala kulli hal kila fe mu ni pe awon osu mere ni osu kini won osu abo won ni won nitori pa awon osu yi tobi lodo Allah wallahu subhanahu wa ta'ala ninu awon meta to wa to tele ra won ati lu meji seyin ikani dhul qaida osu to siwaju osu ta ma nse haji e to tele ni dhul hijja iyun lo osu ta ma nse haji ito asike ta won onni shahrullahi almuharram shahrullahi almuharram iyun ni osu tolohun tan pe ni almuharram olawa wa nu e bayi ojo eni tan soro yi ojo eni se dede al-yawmul khamis min shahrillahi almuharram in se dede ojo karun ninu osuna ki wa lo de ta fi fe salaye nipa osu yi ni di pataki awon nkan bi meji kan lo pataki ta fe pakesi ara wa le lori ninu osu yi akoko ninu nkan meji na o ni pe osu yi generally osu tan pe ni osu muharram osu ti islam encourage wa pupo lati nu anabi wa muhammad sallallahu alaihi wasallam bi ka je ki awe gbigba popo nu e olosu yi ka je ki ni jama awe gbigba popo ninu osu yi abu huraira ta radiyallahu ta'ala anhu wa an sahabati ajma'in olugbegba woro abu huraira lo je la nabi muhammad sallallahu alaihi wasallam so pe afdalus siyam wona waduru oro laye afdalus siyam awe to lola julo ba'da ramadan leyin pe yan gba awe ramadan ta shahrullahi almuharram shahrullahi almuharram unani ka gba awe ninu osu muharram leyin ramadan ko sawe to tun lagbara mo tagbara re tun pe leyin ramadan lo ku ta mu osu woni osu muharram una la wa nu eye o te tuma si pe njo te yan ba gbianju awe gbigba ninu osu yi orire nla le yan fe se to fe sumo orire ti o po wole ramadan ale wa wo pe kini ma fe ma daru mo jo daru mo lowo ya se bi njo ni la ke fun wa njo ti dhul hijja na wole ta nabi ni ma min ayyamin al amal as salih fi hinna khair wa ahabba ila allah min hadhihi al ayyam قالوا ولا الجهاد في سبيل الله قال ولا الجهاد في سبيل الله الا رجل خرج بنفسه وماله ولم يرجع من ذلك بشيء بجبين جوني اوشو تو سي لو ناني يون دو شوت الحج لا كفرا با النبي ني كو سوجو نا منو اوجو تان لونو اي تي شي ولوري اندرلاين بيو كلا النبي بي ise olori underline be o ti ofin yo daru mo lowo nu ti se olori da nbe to lo la nbe to lo nsin ni fe re to to awon ojo mewe wa yi awon sabe ni wala al jihad fi sabilillah kuda ba ba shi jihad anabi ni be ni o wala al jihad fi sabilillah kuda ba shi jihad illa rajul be enikan ti ti e na le fe ni gbe to fe lagbara be o leni to se pe kharaja bi nafsihi wa mali gba to won lo jihad ti e o fe mi le gba ti o lo jihad ti e o fi dukia re le atohun atewu gugu e lo ko dani lo ama allo re lari ari kini arabo arabo ti e koda atun arabo dukia re anabi ni boye ni to tun le bawo awon ta wi nu yẹlẹ wa pe bo lati wa compile hadith yi nisin pẹlu yi to to so fun wa yi pe afdalus siyami ba'da ramadan shahrullahi almuharram ani ko to to la fe won dapo ti o jora won o nu muharram yi
alukurani kikere injo to ti odo mewa nu osu dhul hijja e dawo mo jama ka ni sadaka nbe nko ka si se olore mi nbe nko ama ta hadith ti muharram wi awe lo specify le lori ti ti muharram o nko gbogbo ntin je al amalu salih al amalu as-salih so in do nko sinu po todo yin o fi lalu barika ju gbogbo ojo lo niye o fi lalu barika ju kini lo jama la fini bi ko da wan fa mi ti de bi pe o tun fe lo laju awon ojo ramadan gan na lo nitori pe keke bi anabi ti gbe oro na wa ama ta ba ti wa nsoro awe awe gbigba nu ramadan oni kini o lo ga patapata kilo fa tori pe nu ramadan olohun oba se awe ni oran yan aba mu awe nu ramadan tan ojo to ku to tele gbe oro adabu muhammad sallallahu alaihi wasallam ni pe afdalus siyam ba'da ramadan shahrullahi almuharram idi ni lo fi wa very very important fun gbogbo ntin ban je muslim tabatin bennu shu muharram a man gbiyanju pe awe gbigba ka je ko se kini jama ka jo po onikaluku wa na gbeyin ya wa yin baba wa te ba n gbo wa eni ti o ba ti gba kankan dota osu yi ti bere o ti di marun le ninu o ka to wi ka to fo de se isin la tun so pe a n bo sinu sofar osu yi n lo nanu ojo n lo nanu bi si se n lo yen igbesi aye wa ni lo won o bi de se n lo yen a n lo re fesi sare wa ni yen o enumo tolorun ba de ni a ri se nisin wallahi ona la ri se tori gbogbo wa n se gbogbo e ni to laku wallahi ama aba ma jama ama o dabi iroyin kan to gbalẹ lana dapa nana mo ri iroyin ani ya kan e olomo saba wa gbalẹ ko gbogbo asisi re olomo saba moju ko fun iya na ani obinrin lo hajj o si se gbogbo se hajj o pari gbogbo se hajj o pari re tan àwọn wàlí wọn wàlí ìgbà ó ní ó tó dé wọn ni yàwùn dé níjọ wẹǹsì tó lọ yìí níjọ ó mọ pé wẹǹsì tó lọ ìyá yìí dé tán allahu akbar tó tó ọlọ́wọ́n bá ọ ẹlẹ́ kólúkálukú wa náà ká mọ́ra ṣíṣe olórí ìgbà tí ó díjọ tọ́sí àṣìyà ti kọ́lé ti parí ní kalẹ̀ kó tó di pé wọ́n dé ìgbà tí ó díjọ tọ́sí ìyá ṣe ọ́ṣọ́ọ̀mì ẹ̀sílẹ̀ lọ́kì gbogbo àwọn èèyàn ìwà bá mi dúnú ọlọ́run jogun ní fún mi ó sì sílé olùjọkì ló bá wọn lẹ́yìn ìjọ hajj tó dé láti hajj jọkì ló ó dé láti hajj wednesday ó sílé níjọ thursday nígbà tí ó dijọ friday ó kọjá sálẹ̀ kìyàmà dákun sẹ́ni tó mọ̀ pé òun olú àlìkìyàmà ìjọ friday ni ó mọ̀ sílé níjọ thursday sẹ́ni pé tó tó ọlọ́run bá nù tutu ọlọ́run ọba nù ìhun náà ká ní ìyá yóò wálé nísìnyí ká sáré yà síbi ọ̀dọ̀ àwọn ẹlẹ́bọ̀ àwọn olóṣà àwọn aláṣìṣe tán pẹ̀lú àwọn olóníṣẹ̀ṣe ká ní hajj ní ìyá wọn bá tó kú sí mọ́ká ni ó tún gbọ́ ta níṣẹ́ ìdíbẹ̀ tí ń kú sọ̀hún ikú kò síbi tí ò lè ṣe kí ni jama tí ò lè ká yẹn mọ́ wà bílí mo náà sábà àṣẹ òbí ṣe ìyọ̀dẹ̀kárò ọ̀rọ̀ ní máa ń jẹ́ arántí ọ̀rọ̀ hajj ta lọ́ta dé yìí náà bàbá kan bẹ tá a jọ lọ nínú gúrùpù kan náà lájọ wà tá a jọ lọ ẹlọ́dà pọ́n sábà kẹ́ bàbá náà àjọgbéra láti lè nínú àwọn àgbàlagbà tó wà nínú gbogbo àwa tá a lọ tá a fẹ́ lọ bí 80 àbí mélòó ni wa gbogbo bàbá ti pọ̀ tó àwọn àgbàlagbà bẹ láàrin wa táwọn àgbàlagbà tó ti nínú funfun bàbá tí ń wí yìí àwọn náà wà healthy jù nínú gbogbo àwọn àgbàlagbà tí ń bẹ láàrin wa kẹ́kẹ́ rí yẹn pé bàbá ní kíní kan yá àbá ti lọ kíní kan yá àbá ti lọ àbátá wí lẹ́yìn pé àwọn náà wá ní tọ́jọ́dẹ́kọ́ gbàlagbà tán ara wọn tún dágájá jù náà àgbàlagbà tó wá rí àta àgbàlagbà wa àtọ̀dọ́ wa tán bá ní ta ni nínú wa ní ìgbìyànjú rẹ̀ hàn kí n ló bá wọn tí bí ẹ̀dùn ẹ̀ ṣe kí ni jama tó hàn pé ẹni yìí mọ̀ fara ṣiṣẹ́ hajj yìí o aláìwà báyìí látún injọ ta n ṣe tẹlifíà gba àkọkọ di maka ta n ṣe labaik allahumma labaik bàbá àti gbogbo èèyàn bá ti sùn lọ torí alẹ́ láfi dé maka láfi lọ láfi dé jẹ́dá láfi lọ maka inú bọ́sítà wà
ati se la baye kallahu ta ba ti se lo bayi ti gbo yen ba ti sun tawon yen dake baba yoku te ma gbohun re de pe at the point ngba to pada ya ta pada de maka tan to tun gba tun se telbia baba ya won yen pada so baba ni baba la baika baba ti wi bakan na tun ni pe so ari baba o tun wa ni siga tan fi won se telbia ti won inti bu won fi ti mo ndawon mo nu se ja wa ke la baika allahumma labbaik o gba ti mo winu to koropo ti mo winu ti aba yo ba pe ti won awon wa je ki ka do sound o gbo labbaika allahumma labbaika labbaika la sharika laka labbaika so kini un je ka o ye mo pe baba o ni ka ti e mo se kini ni mo sound la mo ti so di baba labbaika lu so ni gba ti o tun wa di yo ma arafa to to olorun ba o an so ile ifura ko ni kaluku wa na le mura sise olujo olori a ma gba ori oya won le ma ni plan ti o to ni plan ti olorun ngba ti o wa de jo arafa le ipa ti de won ba tun tin lo abu mo lo haram ni mo lo haram mo lo haram ba da ti o ko de pelu stress ta se ye ilu advice awon ye pe o da pa le simi die sunna nda ba ti de a lo bere se ama mo agbalagba yi o ti ra won ya ira wa bayi e ja simi ka na se die ka to lo ri bere se ka to continue se omoro wa aba e jin pe omo won le pe ah awon ni yo mo ti je ka lo ba omo won lawon pada so fun e pe ah ba lo aro mu ti yen lo aro mu ke lo ri kirun awon sa fun won niru fatwa ojo na ala kulli hal ti la me wi ni pe ngba ti o dojo arafa a ti te arafa la aro a ti ri bi mo tenti a joku yin o pa ti lo wa pa ti kan aba ti be da adua adua arafa imi mi je ti ro pe ah sunna ni pe ka ta to ba deyin juri na ba ya se khutba ta kirun tan eh ka bere dua wa be ko be ni baba e se duro di dugo ah o de fi baba ile arafa ti bere lati fajiri o fe to bi to fi da so ta kirun ta se khutba ta kirun baba yi se dua je ki o mo fi wa ka se mi olorun se kini kan olorun pe mo ru awon baba awon se dua at a point emi ke pada di baba e da ko awon adua ten si e be mi na fi e ba fi temi na ko iba to ya ba to fi kini kan ola nabi ah baba e ma so ola nabi mo ama awon adua te se e ma se lo nbo mo nlo bo mo nbo ni bi baba yi ti se gbianju to yi o tun dejo awa ni mo na ti a imoro wa pe awon agbalagba e ja mo lo ba won so ko abele ni ro awon mo lo ri so ko fun ara won ni o baba yi o lo ja mo ra lati mo na ojo lati muzdalifa wa mo na baba ji wa ja mo ra baba yi lo bàtà yóò tún padà sí mọ̀nà tán gba mọ̀nà wá sọ jámọ́ra àbáyé tún lọ tún lọ títí àfìgbàtà tó ní ìní ìlàfẹ́ kòmbi tó pa àgbàlagbà mọ́ tó lẹ̀ wọ ẹnìkan kan òṣìwọ́ ọ̀rọ̀ tẹ́lẹ̀ wá pé ẹ lọ jámọ́ra lórí láti bẹ́ẹ̀ àárín lọ padà sí mọ́kà ni o ọ̀nà inú ọ̀nà láti wáyé èyí ò nìkan ni bàbá wọn tẹ́lẹ̀ wá lọ náà tó dúrọ́pù òkú kí wọ́n wá fẹ́ wí ni pé gbàtọ̀ ọ̀rọ̀ wá gbọ́rọ̀ òun lọ́mọdínà lọ́mọdínà ìjọba kò fẹ́ sáyé à lọ́mọdínà kí ni wọ́n ṣàfẹ́ lẹ́jọ́ bàbá wọn tún wá ń gbé àwọn ọmọ wọn lé pé ah ọmọ aláàánú lọmọdínà ṣó wá dáka máa lọmọdínà ara bàbá ò gbà pé wọn ní lọ lọmọdínà òfin tíjọba tán wá fún wọn ní kókè tán bá ti ń kó mọ́kà báyìí bọ́ọ̀sì tó bá gbé wọn lọmọdínà náà ni wọ́n ń lọ àmọ́ wọn ní bíláǹdì lọmọdínà wọ́n ń lọ sí airport nìyẹn from airport back to nigeria ní tán ṣe kó mọ́kà lọ àmọ́ ní alọ́ ọlọ́run ìrìnàjò yẹn padà change pé àfi kí wọ́n padà wọnú ìgboro madina bó wọn lọ rè bàbá yìí ń dé madina báyìí àṣùbà àtà dé madina náà wọn bọ lẹnu bọọsì báyìí lé ẹsẹ kọkọ collapse rẹ àwọn ẹṣá dùn wọn bìrìbìrìbìrì bá wà conscious padà àti wọn wà conscious padà pé wọn àti pé ambulance ambulance ṣe dé ìdàgbàsókè òdàbí nàìjíríà ti wọ́n ti gbé wọn nu ambulance nu ambulance náà ni condition wọn ti change ká tó yí ká tó fọ́ bàbá kọjá sálùkì ẹ̀rọ ọlọmọ sábà kẹwọn ọlọmọ gbà wọn lẹrú ọrọ tá ànábì wa muhammadu sọ sọlọlá sọlọ ọlọmọ sàdé káwọn náà sórí ilé bẹ ànábì ni minister tọ́ à ń yẹmú tàbí madinati fẹlẹ yẹmú tìbí ha ẹni bá mọ bóun ti lè dọ́gbọ́n àárò òun ti kú file káwọn mọ madina kó ṣe kí ni kó wá bí o ti kú bẹ o bá ní kó wá bó ti kú bẹ ànábì ò ní àmọ́ lọ́ọ́ ní para wa bẹ lórí ẹlòmí jọ àkọ́tì hadith ọ̀hún àwọn ọmọ dẹ̀dẹ̀ wúlẹ̀ kò gbọ́ yé àwọn ọba ní ṣé tí wọ́n tẹ́ wá sọ fún wa ń sin ní pé ká mọ́ lọ́ọ́ para wa sí madina ọ̀hún sí kéwò sí wá yí ọba yìí bóyá ààrẹ kan ní ti ń ṣe èèyàn pé ah bí akíni fẹ́ mẹ́mí mi lọ jẹ́ ti mọ́ kó lọ ìtumọ̀ ọ̀rọ̀ nù ìfọ̀ àti kan náà wà fún wa tó wá sọ fún wa pé
àwọn ará Madina ń jọ tán bá ti ń pé tán bá ti ń dàgbà débì kan bí àmì bá ti pé ọmọ bíi 60 years wọ́n ní wọ́n sì decide pé òun ò ní travel lọ́lú kankan mọ́ kọjá ní ògbòrò Madina sọmọ ọgbọ́n tí ń wá ọgbọ́n kí mínísítà tọ́ àyẹ̀mọ́ tàbí Madina tí falẹ̀yẹ̀mọ́ ti bí ha kí ló dé láàánú ìṣe nígbà ẹni bá mọ̀ pé òun bá lè rọgbọ́n dá tó fi kú sí Madina wá bọ́ ti kú sí Madina anabi ni ìdí ni pé fa ẹni sọ aṣọfà ò lè má máa tàbí ha anabi nítorí gbogbo ẹni tó lọ bá ní kó ká má Madina ẹmi anabi ni mo ti fẹ́ ṣe pẹ́ wọn sallallahu alayhi wa sallam so ọ̀rọ̀ yìí abẹ́lọ́run bàbá yìí náà ọlọ́mọṣá jẹ́ kí ìsìnkú anabi ọlọ́dún dọ́dọ̀ wọn ọlọ́mọṣá bá wa gbà wọn lẹ́rú kí la fẹ́ múnú gbọ̀rọ̀ yìí ni ta fi yà sí gbogbo bí a yà sí ta fa àwọn ìṣẹ̀lẹ̀ yìí sọ ni pé gbogbo ọ̀rọ̀ tá anabi bá ń sọ fún wa báyìí oye sole fún apọ oṣù muharram a ṣojú kòkòrò ẹ ni ṣáà ti gbọ sí tíná pẹlú oríire báyìí ń bẹ nínú oṣù yìí ó kú pé àwa náà wá du báwo láti ṣe ṣe oríire yẹn ọlọmọṣàdé àṣẹ o so oṣù yìí oṣù kágbá rẹ ni o afdalu siyami ba'da ramadan shahrullahi almuharram ìkejì ni pé a tún ara kíyèsí kan bẹ́ẹ̀ akéṣe ẹgbẹ́ bá tún wá wọnú àdífẹ́ dáadáa a rí i pé anabi pé oṣù muharram ní shahrullah shahru kí ni shahrullah àwọn alfa àwọn amọ̀rọ̀ kan jáde mẹ́rin wọ́n ní awonú ọ̀rọ̀ alukur'an awonú àwọn ahadith rasulillah sallallahu alaihi wasallam a rí bi tí ẹ̀rí kan ti nà sábà tó ṣàfihàn oṣù kan sáárọ̀ lọ́hùn kọjá oṣù yìí a jẹ pé nǹkan kan bẹ́ẹ̀ bí ọ̀rọ̀ oṣù nù nǹkan kan ṣe kí ni jama bẹ́ẹ̀ tí ọlọ́run fi sọ pé anabi fi pé ní shahru allah pé oṣù ọlọ́run pé anabi ti pé nù oṣù kí láàgbé jama oṣù ọlọ́run inú oṣù ọlọ́run làwa wà yìí o iṣẹ́ wo wá ná júwe fún wa ní oṣù ọlọ́run yìí iṣẹ́ wo ni jama ọ̀ṣìyà awọ ẹni o ẹni bá ń kí alukurani tẹ́lẹ̀ àní ọmọ kì í mọ̀ kí alukurani rẹ lọ àmọ́ special iṣẹ́ wo ní bẹ nínú oṣù muharram iṣẹ́ wo ló special jù mẹ́jọ máa àṣìyá àmọ̀fẹ́ yìí ọlọ́mọṣẹ́ àṣìyá ọ̀nà fẹ́ni kankan sí wa lẹ́rú tí ó lè gbà ẹ̀ kó sì jẹ́ ká lè gbà tó pọ̀ jù nínú ẹ̀ ọ̀kan nù. ìkẹ́lẹ́ kejì tí ó máa já kíyèsí lórí ọ̀rọ̀ oṣù yìí ó ní pé lẹ́yìn pé gbogbo oṣù yìí bá ń wá jẹ́ ọjọ́ ńlá bẹ́ẹ̀ oṣù yìí tún wá kó ọjọ́ kan sínú ó ṣe kí mo gbé jàmá ọkọ ọjọ́ kan sínú ọjọ́ náà sì tóbi púpọ̀ ní islam ọjọ́ ńlọjọ́ tá ń pè ní àṣùrọ̀ ẹ pé jàmá ẹ bá ń pè ẹ pé lẹ́ẹ̀kan sí ọ̀rọ̀ ìkíyàwó àwọn ọmọ pé ní àṣùrà ayẹ́kọ́ ọjọ́ àṣùrà àṣùrọ̀ àti ìpìlẹ̀ gbólóhùn àṣùrọ̀ ìwẹ́gẹ́ bí ọmọ kí àti bí àṣìr ló ti wá kí mo pé àṣìr kí ni túmọ̀ àṣìr tẹ́t ẹlẹ́ẹ̀kẹwàá ẹlẹ́ẹ̀kẹló ní tó bá sì kẹwàá nǹkan òun là ń pè ní kí ni o àṣìr tí ẹ̀kọ́ bá jẹ́ first tí ẹ̀kọ́ jẹ́ second ẹ̀kọ́ jẹ́ third àwa rí fourth fifth sixth seventh eighth ninth àti kí ni tenth yẹn àṣìrò nípínlẹ̀ rẹ̀ àmọ́ ru ọjọ́ ọjọ́ ohun tó wá bọ́ fọ́ sínú oṣù ọlọ́run yìí àwọn aṣọ ọjọ́ yẹn ní ọjọ́ kí ni àṣùrọ̀ ẹ pé kí ó jàmọ́ ẹ pé dáadáa jàmọ́ ọjọ́ yìí ó wá special púpọ̀ ní islam ó dẹ̀ tóbi púpọ̀ tàríkìyàn nínú tàn nǹkan púpọ̀ tún wá so papọ̀ mọ́ ọjọ́ yìí nǹkan púpọ̀ ó ṣe kí ni ó so papọ̀ mọ́ ọjọ́ yìí nínú ohun tó so mọ́ ọjọ́ yìí nínú tàn ó ní pé ìtàn musa àti firaun tí gbogbo wájọ mọ ohun ìtàn musa àti firaun ṣe pé musa anabi ọlọ́run ọba ni firaun pé òun ti jẹ́ ọ̀tá ọlọ́run number one lásìkò náà lórí ilẹ̀ nínú ọmọ anabi adama ọ̀tá ọlọ́run number one ọmọ anabi adama ó ní kí ni ó ní firaun
Ọlọ́run wa fẹ́ fi Musa, o fẹ́ fi discipline Pharaoh. Àwọn tí ń dífá fún Pharaoh náà ti dífá pé wọ́n bímọ ọkùnrin kan tí ó gbọ́ lọ́wọ́ rẹ̀, kò wá fẹ́ jẹ́ kọ́mọ náà wáyé. Ó dájọ́ náà, a ní yuzabbihuna abna'ahum wa yastahyuna. Pharaoh náà pàṣẹ fáwọn ọmọ rẹ̀ pé àwọn ọmọ rẹ̀ gbogbo ọmọkùnrin tán bá ti ń bí lọ́dún náà kò máa pa wọ́n. Àwọn obìnrin wọn kò máa fi wọn lẹ̀. Yóò wá pa àwọn ọkùnrin, ó lè pa wọ́n lọ́dún ni, wọ́n lọ́dún tó ń bọ̀ yóò fi wọn àwọn ọkùnrin mí lẹ̀. Ìyóò ló jẹ́ kí Haruna, ọdún tó ń fi àwọn èèyàn lẹ̀ ní Haruna ló ń ṣe kí ni, ló wáyé tiẹ̀. Mo fi escape kú. Àmọ́ Musa, ọdún tó lóun ó máa pa yẹn náà bí Musa. Ọlọ́wà ní ìwọ ọmọ tó ọ̀fẹ́ jẹ́ kó wáyé o, ọdún tó ní kán máa pààyàn náà láà jẹ́ kí wọ́n bì í tó tó ọlọ́run bá lágbára. Ọba tó tóbi ju gbogbo nǹkan lọ tó lágbára lórí gbogbo nǹkan. Àmọ́ ọ̀ní ìrìpa. Lẹ́yìn pọ̀ ní ìrìpa àwa kàn ní ṣebí kọ̀ọ̀kan mọ́ ìrìpa nìkan nítorí wá dára fún ọ rẹ̀ Pharaoh. Ìwọ ọlọ́wà bá ń tọ́ ọmọ dàgbà. Ìwọ ọlọ́wà ń ṣe kí ni jọmọ́? Ọlọ́wà bá ń tọ́ dàgbà. Ìyá Musa lọ́wọ́ àwọn aṣẹ́ sóhun tiẹ̀, ìwọ ọmọ ìyá àgbà kù lọ́wọ́ rẹ̀. Àmọ́ iná rọ́dúhú, ilé kí ni? Ilé yìí. Àwọn fọkànbalẹ̀ o. A bá gbà ọ́ la kàn fẹ́ gbà fún gbàdí àkàn fẹ́ kọ́ Musa ẹ̀ fìlà ó nàlẹ́ kọ́ tiẹ̀ ni o. A dá padà fún ọ. Tọ̀ ẹ̀yà. Tọ́ ti bi tán lè jù sínú àpótí kan, ó ń jù sínú àwọn gbèsígbé odò. Ó súnmọ́ ara gí kó mi lè mọ́ gbé lọ, ọlọ́ni ọ̀ súnmọ́ ara gí. Okùn ìwọ jántì ẹ okùn bá jù ó yá máa gbọ́mọ lọ wọ́n ti gbọ́mọ lọ́nu. Ọkàn ìyá Musa ó ti bẹ̀rẹ̀ sí ní ìbàjẹ́ ẹ̀mí ti ń dàrú ee ọmọ mi ọmọ abiyamọ. Ìgbà tí ó Musa ó lọ́ọ́ dúró dolẹ̀ kò lè Pharaoh àwọn ọmọ ogun gbé Pharaoh náà ayé ẹja lọ́ọ́ di sí bọ́ọ̀ tí máa ṣe ìyàwó ni tó wọ́n náà sì mọ̀ pé àbímọ àwọn ọkùnrin ilé ìlàwó fi sọmọ ọmọ kan náà bímọ ọkùnrin tó gbọ́ láàrẹ ẹni ò rò pé léyìn ya gbélé ìfàfilé ìsọmọ. Bí Pharaoh náà ti wọ bí Musa ti wọnú lé Pharaoh náà tó bá wù. Ẹ máa wòran o. Ìyá Musa bí ó wà èmi ti ń bàjẹ́ ee ọmọ òun ọmọ mi ọmọ mi ọmọ mi ọ̀dà ọmọ ọlọ́run o. Ṣẹ̀pọ̀ náà ti ṣàdéhùn pé iná rọ́dúhù ìlàkí ni ilé ìkí ìwọ fọkànbalẹ̀ àdá padà fún ọ. Àmọ́ ọmọ ànábì Ádámọ̀ ẹ̀ ìyá Musa ni ò gbé mọ́. Tọ́ ọlọ́run àná ya ọmọ yóò mọ̀ mú. Pharaoh náà wọn náà rí pé ó yẹ kó ọmọ yìí mọ̀ mú òun náà bá rí bẹ́ẹ̀ ọmọ yìí mọ̀ mú mú ta ni yóò bá fún lọ́mú. Ó yá ẹ máa lọ pé gbogbo àwọn láńlé tó lè fọmọ lọ́mú wá wọn bá gbọ́ mú ilé ìdáná bá nà sí Musa kùn nígbà. Gbogbo ẹni tó breastfeed rẹ̀ ńjọ́ náà kò gba òyìn ẹnìkan kan ńjọ́ náà. Ẹni wá jẹ́ bí àbúrò ìyá Musa kan wá ń bẹ tó ń náà ṣiṣẹ́ lọ́dọ̀ nílé Pharaoh ìgbà wọn péré tó náà rí àwọn ọmọ òun náà rè olúwa ní kódà ó kú díẹ̀ kí àwọn oṣù jáhùn pé mímọ bímọ mi ò ọlọ́niláwo lá à ń rọ̀ bá tó iná àlá kọlùbíhà ọlọ́láwà la sọ ọkàn rẹ̀ pa pé mọ́ sọ kankan wọ́n tún bẹ̀rẹ̀ sọ ọ́dọ̀ abiyamọ àdéhùn tó lọ́wọ́ ti ṣèrè olúwa fẹ́ mú ṣẹ́ntì ẹ̀ ẹ̀fọn àwọ̀ ọlọ́run bọ́lọ̀ ti máa ń ṣe fẹ́ dà rẹnu wọn náà bọ́lọ̀ tọ́lọ́wọ́ ó bá kó èèyàn yọ yóò tún wá padà compensate èèyàn lórí àdánwò yẹn yóò sọ compensation bí mo dáwọ́ láàmú àmọ́ jẹ́ kọ́kọ́ kú ònà àdánwò náà yá tún wá gbà ìtanra gbogbo wàhálà tá a fi ọ́dá ìyá tún máa manage èrè ẹ̀wọ̀n náà. Ìyá Musa àlèṣọ́lá ìyá ọlọ́wọ́ padà dá Musa padà fún ọ̀yà náà Musa Musa ó ná Musa bára san Musa gbálẹ̀ kan náà iwọ lọba atọ ọmọ yi ọtún wa negotiate ìlú lọ gba compensation lórí ọmọ inform ara rẹ lọmú ó tún wá sí kí ni ètò à ń gbowó kódà wọn ni yóò gbowó aṣọ tí Musa yóò tún wá gbowó aṣọ pé sẹkẹ èmi náà gbọdọ mọ múra dáadáa tí bá fẹ wá sáàfin gbọdọ wọn bá ti mọ sí nìyẹn èmi àti yín gbọdọ mọ eléyìí ngbà Musa ti Pharaoh náà ṣàtọ̀ kí n kó n bí gbọ́ àwọn bí ìgbà kékeré tọ́lá wọn ṣẹlẹ̀ oríṣiríṣi ṣẹlẹ̀ ìgbà àkókò ohun tó bọ̀ ọlọ́run káwọn ṣẹlẹ̀ kan ṣẹlẹ̀ sí Musa náà ìwọ náà ṣàwọn nǹkan báyìí kí wọn náà ká da afẹ́ dábẹ̀rù síwọ̀ náà lẹ́mìí díẹ̀ bí Musa ti já kí n bó ti láyà tóun ẹ̀rù àmọ́ ba Musa náà
iru amo se gini jama iru amo bamu idi niyan en to ba je afa da'iya awon sele le deru gbangba mi yi wo isoju ise gini jama isoju ya o gini kan woni mo se gini kan fo iru ba ona gbe ah e ma ni ah aso le ti en yo o leko ya adamo omo niyan ni pe omo o debi eru ni gini o leruba eruba musa na ngba tawon kankan sele kila wa fe mu ni pe ngbu wa di ko ke firaun ati wa ri pe ah omojo na tan wi oni gini ohun ri awa ni jo gbadun bi wa lati wa denu o ta wa bere won ko bere pe o ki ohun fe yeye musa boya ka ni intellectually abi ka pe ni openly ta don pe lo ti se olohun ti musa display awon kankan o po ki a no juwe fun pa na lawon awon to mo padan o jama awon sahara awon opidan oko ogun ojo o na se si won kaakiri lagbaye ati negotiate kilo fun wa ta ba win ni musa a e fokan ba le wo kan bayi kan bayi compensation ti lo awon yin na ti wo pe awon gbe musa awon awon yiju e ko le afa gbogbo ti ka lu gbogbo da nigba to dujo na afa o de pe ilu ko lo ni na ni afa ma ne te ko ti olo ta lu ti olo pe injo na siri awon eyan nu lu si nbe leyin firaun na ju musa lo awon die na gba musa gbo gbogbo awon opin dan na awon ti wa ri won ni pe ah alamo jara tu wa omo bi ki awon eke mo daruko bi ru awon abija awon gidi ori bawo jago ba ti doro ni so de yoruba awon ti ma se le dan bawo e ba daruko awon abija den daruko awon ogunji mi awon fade ya loro abi alaru abi a loro ajugba awon bawo bawo so wa tin daruko bawo yin awon ke ah awon kini awon big big actor no so awon big big opin dan oni won daruko ndora so ba ni de ni won ti ro pe awon yeye musa le awon ba ni to musa si wo lo koko ju ti ele abi koko display abi koko display ni display ah e display kali kan ko na ba du to won le won du to won le ba pe se di ejo nu on di ejo awon ejo kekeke kan ba ti o ja mo kankan awon bi o ti ja mo kankan o tu bi jo ki hi ba ju eh won ni musa o ti se lai le ni bayi se ti se tan an ti se tan o ke sa fa awon ejo yin den le ba ko ju ba na lo opa towo ti e o jule o jule bayi di opa musa di ju nla the funniest thing ni pe ejo ti musa kan lo bi ejo awon yo ni o ba n gbe won mele kankan kalo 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 o gbe gbogbo dan won o gbe gbogbo ewe awon yin idan ti lonu idan bi n se idan na lo ti lejo musa gbe mi o gbogbo ewe tan o se ra omo nkan re o ba di ko wa pada now what next ah what next bo ah eyi ti wa n lo yi ki se agbara ta wa n lo lo ibe oro ti denu ki se agbara ta wa n lo o ni kini o ni won lo o loru ti wa eyi ti won lo yi ibomi lo ti wa bo lo ti je ko ti bo ti je odo olorun lo ti wa oluwa to da somo oba to da ile oba to se gba oba to sawo oba to da wo ba sa so on lo de yin na lo bi je musin la lo ye gini kan ngba musa bere wa to bere oro tauhid afa ogun ba ni amanna bi rabbil alamin rabbi musa wa harun da ah nta wa gbo yi awa ti gba olohun oba musa gbo oba musa oba harun oba to ipo lo da gbogbo agba laye awa ti gba bo lati si musa adomo leyin re àwọn tó fẹ́ dá yẹyẹ musa lẹ ní ìjọ náà firaun náà tó fẹ́ dá yẹyẹ rẹ ta ló padà wá yẹyẹ firaun níjọ náà nígbà òdì pé yẹyẹ firaun náà dé báyìí firaun náà ó kọ́kọ́ feel disgraced ó dẹ̀ feel disappointed kúrò lára àwọn olùkíta tó kójọ ni ah ẹ̀yin ilẹ̀ lọ ń gba musa gbọ́ kọbúlà àní àbẹ̀rẹ̀lẹ́kùn síwájú kémi tó sọ fún yín pínkẹ́ gbà ẹ ti wá lọ ń gbà gbọ́ ó ti ẹsẹ̀ ẹ̀yẹ mi ní báyìí àsóhun lọ̀gá yín tó kọ yín níṣẹ́ ìdán àti ẹtì ẹjọ́ pílánì ẹ̀ ní ọ̀gá wa báwo àwọn aláàmì wọ́kọ́lọ́kù wákọ́ wa bá ń sẹ́ àwọn àmọ́rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ àníyàn display nǹkan táwọn pẹ́lẹ́ yìí ṣàgbára ọmọnìyàn àbá firaun ni ìwà fìyà jẹ́ ìwẹ̀lú jẹ́sẹ̀ kódà tí ṣe fún yín ni pé yín gé ń gé kúgé tí bá gé apá òsì ẹsẹ̀ ọ̀tún ni ó lọ sí yín gé yín ní ìjọ tí bá gé apá ọ̀tún níbo ni ó lọ yín gé ẹsẹ̀ yín ní gé yín balance
eh ni balance se ni gbadu ayi ba e ba se ri ni ra ni bi apa ke mo ri ni ra ni bi ese egbe keji so egbe otun ye egbe osin yo ni balance awon yin ku sin to ba se se amanna bi rabbil alamin rabbi musa wa harun ta ti so ani yi pada iba yin se le tan ai mo ya ayat tolo won ba tun ni ki musa di ko je ki mu awon eyan ri ki firawo na ri pe ami yi to ke gba mi lo dise olorun ba o ama wa gba ba ti di gbogbo e to igbo da ni kan lo di ko ya ewo o ti to ku ini na la pa musa ya to awon eyan ti won gba fun olorun ani ra musa o ba to gba fun ya e ma ku nu bi ile ni na e ma lo bo ti lo do firawo na si le won e ma lo firawo na le won sori jo ta wa wi injo e ma lo ti firawo na le won yi o wa n se dede yawmu ashura o je dede ojo ashura ninu osu la fi lo do yi nitan la in fact gba to da ni kan awon eyan firawo na ti ku die kan kan ma nawo mu awon ojo musa awon awon musa pa ru pe inna la mudrakun ah musa awon kini yo ba wa won ti kan wa tan o ni ah eyin ro pe wo ba wa ni oluwa mi lo ni asa mo lo mo de pe yo fi mi mana se wa ri bi tolorun ni mo lo mo lo won de be tan lo ba di pe eti o dori olorun o do alagbalugbo mi re bo lati se ona alagbalugbo mi bo le ti se bo opa owo re o oya inna udum wo lo ri gbo olorun ba gbo omo ya mi allah in bi fokan ba le wa odo ta ni Allah subhanahu wa ta'ala sori popa ti musa pada nlo lekan yen te pe ohun lo fi ko gbogbo idan ta won yi o te jo ti e to bi gbe mi to so dejo to gbe mi popa tolo tun ni ko ma fi na odo yi injo na musa ti kokon ni popa yi ko to ni pe nse awon kan bayi bo musa ni kan pa to fi ohun bi popa yen da iran ti e ni ko mo ko le wulo fun kan mi amerika mi ti nbe nu gbe saye ti e na ti won na igbe saye re to mo tolo won fe lo fun fun olola se pe won kan ma wo na ni pe ki mo ni itọlọ o si fi gbe oga niyan Allah lo mo yi ore Ọlọrun bo ba ti le wo mo lọwọ re lo mo yi e ijo na Musa kan ri popa ni tohun oba tohun kan fi daran tohun de mo fi rest to Ọlọrun pada n bi njo to Ọlọrun ba mo so ro pe to wa ma tilka bi emi ni ka ya Musa Musa yi to mu dani sowo to re hun iwo ni yun ti e ah Musa na wa wo pe ah Ọlọrun se n bi lọwọ mi ah hi ya asai agele bawo opa mi ni o tun pe popa o popa mi ni e popa re are ko da bi wayi atawakkalu alaiha e wa je ke mo fi mo fi tele ni ba fe relax ngba mi ora kawo le lori oro popu le lori ah ero yi wo ko da wa usubiha ala ghanami mo ba fe pe akoko ba won ran mi popa yi na ni mo lu wali afi ama aribu olohun mo je soro pupo nkan po ti mo fi popa yi si eh nkan po to mo fi si to Ọlọ́run ayẹ kó mọ̀ pé ojú wọn pọ̀ mi ń ṣeun ọ̀rọ̀ tí ibi sí nkankan agbára mi ń bẹ lára rẹ̀ júlẹ̀ pọ̀pá rẹ̀ tó lóhun mọ̀ látàkàwé àléyá wà oṣù bí alágánná mi wà ní àbí àmọ̀ àríwú kúrọ̀ ìgbà pọ̀pá dejò ó yá mú pọ̀pá rẹ̀ padà Musa máa ń gbọ̀n àṣìbọ́ ní pọ̀pá rẹ̀ ni mú Ọlọ́run kí mú bó ilé ti dejò mú yóò padà sí bó ti wà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pọ̀pá ni wọ́n ń lò láti jọ náà Ọlọ́run ayẹ fi pọ̀pá ná odò ó fi pọ̀pá ná odò báyìí odò ṣe kíní ìjọba pèsè méjì odò pèsè méjì ọ̀nà làǹbẹ̀ ó yá tọ́ ojú ọ̀nà ó tọ́ ó yá àwọn ọmọ rẹ̀ kan tẹ̀lé ọ wọ́n tẹ̀lé wọn gòrí odò kọjá firawo náà débẹ̀ wọn kọ́ pé ah kí ni ìṣẹ̀lẹ̀ ike pọ̀pá tọkùnrin yìí fi kó gbogbo ju àwọn òpìdán ló tún fi la odò ẹ kò sí nǹkan àjà ní ìwọ a bá ọ débi tó ní apadà ṣe mí wà ẹ firawo náà sì mọnú ọkàn rẹ̀ kó dòdò ni tí musa ń sọ sẹ́rí wọnú odò ó kórí bàbá àwọn yẹrẹ kórí bàbá ọlọrin yàgò odò yà kíni jẹbẹ ó yà pàdé mọ odò pàdé odò pàdé báyìí fàkànà mìíràn ló gbọdọ kí bí ó tẹ̀lé sínú pàdé sínú odò bẹẹ ọlọ́wà ni tá a tún wá sí rè níjọ náà lọ́hùn táwọn èèyàn bá tẹ̀lé sínú odò ibi wọn máa ń parí ayé wọn sí ni ẹ wọn bá ti tẹ̀lé sínú odò wọn ò rí ilẹ̀ síbẹ̀ náà amọlọ ni iwọ lakọkọ fi kọ ẹ ara yi lẹkọ káwọn ẹlòmíì ti ń bọ lẹyìn lè mọ pé lóòótọ lèmi ọlọrun pa ọrùn ẹ òkú ara tiẹ ò ní rilẹ ó gbọdọ lé kéńké lórí odò ni àtòrí firawo náà lòkú ti ń lé téńté lórí kíni lórí odò gbèfọ rẹ òkú máa ń tẹ ó máa ń parẹ sínú odò ni ọlọrun ni wọ àníjọ orí
o ya le fonfo lori odo iye oluwa so nu alquran ta won elumi ma nsi bo yi ta ma lo ri gbe ofu kan bayi to gun bayi ni egypt ti won lohun loku firauna ma ma ba won tele awon information ba won false information ni o o la lafia o o se ki mo gbe jama o la lafia yin o te collect rara rara ti rara so ku tan gbe ka ki won awon na mo bi ti won ti ri awon na mo bi ta ti roku o ku firaun o ko ni o o ku firaun o se kini o ko ni o ala kuli hal ki la fe bu ni pe oku re olorun ni ko le tin ti lori odo ojo ti sele yi sele o se dede ojo a ti won na tin ri pe ojo na wan tobi abi ojo na o tobi so ara wa yahud awon man claim pojo yen o ni ojo ti won la musa latara be awon mo fojo na gbawe shukran lillah lati mo fi dupe fọlọrun ko lọrun a dupe pe iwo ojo yi ni lo la wa ku lowo awon firaun bi yahudi ti man gbojo n tobi ni so wa tun lojo won ki mo ninu tan ona po ta won fi mo gbojo n de tobi ojo ye ojo ashura awon quraishi makka iwon awon kafiri makka ojo to bi lodo ti won na kodo awon ni ojo yen ni won ma nse kiswa kiswatul kaaba yo ni ojo ni ni won ma paro aso ara kaaba o ri ki won se saudi na laipe yi ti won paso paro aso tin be lara kaaba ojo ye awon laruba wa agba na ma ngbe tobi anabi o to dipo do sise olohun koda won ni anabi na o to dipo da anabi olohun o na ma ba won gbojo na tobi pelu pe won change aso ara kaaba ojo na won ni lojo nla won ni lojo to tobi wa ma gbawe anabi a ma gbawe awon yahudi a ma gbawe awon ribojo ise tobi ninu gbogbo awon esin so to wa nigba ti o dinu islam anabi wa muhammad sallallahu alaihi wasallam awe gbigba olohun o se loran eyan ninu esin yi gbogbo fatara ta anabi lo ni maka e ma gbawe ta pe ni ramadan abore eyan o ki si njona igba anabi wa de madina osu ta anabi de madina rabiul awwal rabi'un al-awwal la nabi lo madina oro yen lo mu imam malik rahimahullah al imam malik ibn anas bi malik ibn anas lo mu imam malik so pe ta ba fe ma ka hijra calendar lodo tawon osu to ye ka fi ma se osu akoko ohun ni rabi'un al-awwal bi ki si muharram sori salaye di ba nkan ti mo ra so yi kinu fa si mo ma de kibi so man ya ali aywa tori pe igbo se pe rabiul awwal la nabi se hijro a de ni hijro la fe mo fi ka odun so definitely osu yen lo ye ko je the first month of the year argument ma malik nu ma malik o se gba muharram nu sa o because initially awon laruba o so pe kan la koko awon kan ma yi po odun ni e ramadan mi de mi tun bo shaaban mi de mi tun bo shawal mi de mi tun bo safar mi de mi tun bo so ewo la koko nu e awon ofun kan la koko won pe kan lo so akoko ka won kan ma ka awon osu yen ni so o ya ki ma malik ba to wa di po oro a fe ma ka calendar wa de ninu islam to dipo ti wa wole ko tun si ko su akoko ngba yen na but awon alfa wa nde lo wa di pe a fe fuju kan sa koko ni malik se ni lodo temi asharul awwal oni kini rabiul awwal but majority awon alfa ni muharram yi la won lo bi koda ta ba fe tele argument imam maliki
anabi se ijira ni robe onil awwal ni but ati gba to ti make attempt ati se ati ni muharram ni olodun lo dadu isuka ni basis yen na la fe lo eleyi na si se kini o si wole ala kulli hal aqiyasi be oni ti wa ni robe awwal ta anabi wa se ijira lo madina igba anabi o fi de madina anabi wa ba won Yehudi ti won man claim pa won lomo leyin Musa anabi wa ba won ti won man gba we nijo Ashura anabi wa nbi won pe e se teyin gba we ojo Ashura o wa nari ti isele yen ani awon o ma gba won ni tori pe hadha yawmun adhim ani ojo to tobi lodo ta won وَهُوَ يَوْمٌ نَجَّى اللَّهُ فِيهِ مُوسَى بِأُنْدُ دُتُ لَهُ وَبَقُوا مُوسَى وَأَغْرَقَ آلَ فِرْعَوْنَ أَلَهُ وَبَسِتَ عَوَى جُوَ فِرْعَوْنَ فَصَوْمَ مُوسَى شُكْرًا لِلَّهِ أَنِ مُوسَى دَنْبَى وَيَوْجَنَا لَاتِ مَا فِي دُقْوِ فَلَوْنَ àwọn náà wá ń tẹ̀lé Musa ma gbà wí ọjọ́ náà láti wọ́n fi dúpẹ́ fọ́lọ̀ anábìnrin tó bá rí bẹ́ẹ̀ ana àwùlà bí Musa mínú anábìlẹ̀ mi mo súnmọ́ Musa mo jẹ́ èèyàn Musa jẹ́ àwọn Yahudi lọ fasọ́ọ̀mà anábì náà wá ń gbà wẹ̀yí wọ́n á mọ̀ ọ̀rọ̀ bí síyá mi hìí yà lọ́nu anábì wá pàṣẹ bí ẹ mọ̀ gbà wí ọjọ́ náà ló fi jẹ́ sí pé àwẹ̀ tó kọ́kọ́ jọ́ràn èèyàn láwọn mùsùlùmí lórí ńláwẹ́ kí ni jama àwẹ̀ aṣọ́rọ̀ lákìn húnà húnà ìṣkàl fi ìṣkàl ìṣkàlù kan wà mẹ́wọ̀ ìṣkàlù yẹn ni pé aláàánábì dé madina ní rọ̀bí ọ̀nìlá awwal àbí ninu robi onil awwal ati muharram ewo ni woko wa si waju ara won muharram automatically ashura o ti wa si waju ka nabi o to se kini o to de ise wa de pa wala nabi de madina o ba won ti won gba shikal o lage shikal shikal awon fa fi si meji lori oro yi isi kan ni pe be robi onil awwal la nabi de be but won a so fun yin pe immediately that nabi dey be lo ba won ti won gba we pa nabi ba won ti won gba lo to ama but o de robi ul awwal muharram mi to pada de bi leyin aimo yosu ti muharram mi wa de la nabi wa witness re lo ro yi wa lo laarin won atawon yahudi lo ba ta ba fe si yi iskalu mi to wa labe fi esin iskalu mi yen ni pe awon ni ma fi nile fun wa pe osu keji hijira la we ramadan di oraya wade osu ke odun keji si hijira la we ramadan di oraya ta ba lodun keji yen la na bi jese wa ri asura pe ko wule gba asura kankan nu adbayadu wade iskalu رحم الله اهل العلم انا با كيو با وان الفا وا انا با كيو با وان الفا اسلام انا با كيو با وان الفا اسلام غبو اون اورو تان تي ينجو نو تيرا كاله يي اي ما ان تي كيان ني فوكان باله بي اه اودودو لسين يي تي نكان با روجو او ميك شور بي افيكا فيريفاي تسي واي سين فيريفيكيشن ني ني وو كان دي بورو او جي بو جي كين كان ما غبي كين كان فوكو ما غبي مو بي اكو او غبو وادي ọkàn sọ ọkàn agba kí n sì gbábẹ́ kí n sì gbé káàkiri á ní kí ló dé wọn ní wọn làá fà gbà àbá àtibó ọ sàlàyé ara rẹ bí wọn bá ti rí ni ìwé ti pọkàn because tábà dénú tíra ń tà ń bánu à ń bánu tíra pé ká ṣe kíni ká ṣe wádìí ọrọ tó wà kó wàá sọ kíní kan wà nítorí pọ jẹ kíní kan òun ìgbọdọ wádìí ẹ níbo tó bá ti wí àwádìí ẹ ìwádìí ni ẹsìn ìwádìí ọ náà bá kẹ wọn àlùfáà wa tí wọn jẹ àwọn àlùfáà wa fèsì kejì wọn ni ó dàbí bí n tó ṣẹlẹ̀ rí pe ọdún tá nábì dé yẹn náà lórí ìṣkàlù tá a sọ lẹ́ẹ̀kan mú láti wá ṣe ìzára rẹ̀ pe rọ̀bí ọ̀rọ̀ awwal ó wá áfta muharram ní tí aṣọ́rọ̀ sì ti lọ bó láti wá ṣe ọ níbẹ̀ ni ó rọrùn àlàyé wọn nítorí
àwọn yẹ̀húdí gbà náà wọn èyí mọ́ ká oṣù pẹ̀lú kọmọ̀ríyà tí náà fi mọ́ ká ṣàmùsíyà ẹni pé wọn èyí mọ́ fi kàlẹ́ndà oṣù ojú ọ̀run ká oṣù èyí mọ́ fóṣù pa kaṣù so látara bẹ́ẹ̀ oṣù yẹn ò ní balance ìwọ náà wo nísìn ramadan tá n ká pẹ̀lú oṣù ojú ọ̀run so ma n lọ pẹ̀lú gbogbo oṣù ojú ayé ayé ramadan lè bọ́ sí april lọ́dún yìí yóò sì bọ́ sí gbàwọ́ lọ́dún tí ń bọ̀ march wọ́n ní kí n máa ń dí síra wọn bí 15 days yóò mọ̀ sí kí ni yóò mọ̀ fi dín àbí kó mọ̀ tó bẹ́ẹ̀ ń gbà mí yóò mọ̀ fi dín sí yóò mọ̀ fi tà sí síra wọn tó yẹ sí pé tí ramadan bá fọ́ọ̀lù sí oṣù kan ní ẹ̀ẹ̀mejì tí wàá fi dẹ́lẹ̀ kẹta báyìí yóò ti já wa sẹ́yìn ìwọ náà wọ́n sì ramadan tá a mọ̀ ń gbà láwọn august october tẹ́lẹ̀tẹ́lẹ̀ november tẹ́lẹ̀tẹ́lẹ̀ september ó ti ń wọ march bọ̀ nísìn before you know it wọ́n ti gbé padà wọ april yóò wọ january yóò sì máa dín nìyẹn tí wọ́n ní òun ló ṣẹlẹ̀ lọ́dún náà báwọn yẹ̀húdí padà kùnà wọ́n mọ̀ ká pẹ̀lú kọmọ̀ríyà ṣàmùsíyà làwọn bèzì ẹ̀ lé lórí ó wá jẹ́ kán padà fẹ́ẹ̀lì ọjọ́ yẹn wọ́n ní tọ́ tẹ bá ní wọ́n fẹ́ẹ̀lì ọjọ́ yẹn a gbọ́ a jẹ́ pé fífẹ́ẹ̀lì ọ̀wọ́n yẹn ó padà wá ṣe déédé pẹ̀lú tànàbí wa muhammad sallallahu alaihi wasallam ló fi ẹ́ sọ pé ìgbà tó wá di muharram tó tẹ̀lé ànàbí wa ti pàṣẹ kalẹ̀ pé ó bá ti dìí tí ń bọ̀ ẹ̀yin mùsùlùmí ẹ gbọ́dọ̀ gbà rẹ̀ another thing wá ni pé ìgbà ànàbí ó fi pàṣẹ rẹ̀ yẹn ànàbí sọ àwẹ̀ aṣúrọ̀ di ọ̀ràn yẹn ní kọ́bílà ramadan kí ramadan ó tó dé ọ̀ràn yẹn ló wà ó ní àwẹ̀ tí ó kọ́kọ́ jẹ́ kó jọ́ràn yẹn nínú islam láfi nímọ̀ dínà làwẹ̀ tí ń dọ̀ràn yẹn aṣúrọ̀ sì ni ó kọ́kọ́ jọ́ràn yẹn ìgbà tó wá tó di pé ramadan tọ́lọ́run wá pàṣẹ ramadan ìgbà náà ni aṣúrọ̀ wá di pé ìwọ tó o bá gbà ọ́ gbà láàdá ìwọ tó o bá sì gbà ọ́ ní kíní ọ̀ lẹ́sẹ̀ ó sọ̀rọ̀ mi sí sínkì báyìí ọlọ́mọṣáájú yẹn kankan wá ìyẹn jẹ́ ká rí pé àwẹ̀ aṣúrọ̀ yìí ànábì pàṣẹ rẹ̀ so ohun tó wá súnmọ́ allah alam ni pé bóyá ṣàmùsíyà làwọn yìí òun fi ń kà ló fi wá jẹ́ pé kò fi ṣe déédéé ara ọ̀rọ̀ táwọn afáàjú púpọ̀ ni o afáà tó bá gbọ́ àwọn afáà ti ń takòtó ọ̀rọ̀ tó ń takòtó mọ̀ ìmọ̀ islam ó sì mọ̀ wọ́ inú rẹ̀ ó mọ̀ dùn pé alhamdulilah ṣé inú ẹ̀sìn wa náà nílùú ilé tiwa so ẹ̀sìn yìí ó ní láti mọ̀ verify wọ́n jẹ́ kẹ́ nìkan mọ̀ gbé kíní kan mọ̀ pé afáà náà lákàn fún ọ tó bá ti gbé kíní kan lé ọlọ́wọ́ wá díẹ̀ tí wà á sí bẹ́ẹ̀ jó wá yóò mọ̀ pé irọ́ nílé yìí ó ṣe kí ni kò lẹ́sẹ̀ ńlẹ̀ ẹ gbogbo àtàwọn kan gbé sáláfi 1990 dé àdì eléyìí verification já mọ̀ pé kí ni irọ́ gbogbo tẹ́ ẹ fi líǹkì tẹ líǹkì mọ́ sáláfi 1990 wọn gbogbo ẹ̀ irọ́ ni gbogbo ẹ̀ kí la pé gbogbo ẹ̀ jọmọ́ irọ́ ni gbogbo tẹ so mọ́ tó bá yẹ pé ní àwọn kan ń ṣàṣejù ni ẹ fi pè wọ́n ní ẹ fi wọ́n pé 1990 náà dá àṣejùlẹ̀ irọ́ rẹ̀ pa pẹ̀lú ẹ̀ irọ́ ni because àṣejù ti bẹ́nu islam nísìnyí látọjú ayé ànábì wa muhammad ni sallallahu alaihi wasallam tẹ́bá tún wá ní àṣejù tẹ́ gbà lérò pẹ̀lú sáláfi 1990 ó ní àṣejù níbi àjàre ẹ̀wọ̀n tẹ̀jẹ̀rẹ̀ níbi kan mọ bẹnu àtẹ́lù àwọn èèyàn kan sáà mọ járáǹkì àwọn èèyàn kan mọ járáǹkì àwọn èèyàn èní yìí náà kọ́ ní yìí náà bẹ̀rẹ̀ nu islam ìtàn yìí náà ti pẹ́ yìí sọ̀rọ̀ sí ń bà dá èèyàn wọ́n pé èèyàn kan ló ń bí díà wọ́n yọ nìkan kúrò nínú súnà èmi kọ́ ló bẹ̀rẹ̀ kò sì bẹ̀rẹ̀ ní 1990 èyí náà tún di kíni jọmọ́ irọ́ ni sókógbó tó so mọ́ kíní òun irọ́ ni ìyẹn kò kan lé dé kọ̀ọ̀kan gbélé alẹ́ ọkọ̀ adéká mọ̀ gbé káàkiri wọ́n á ń torí pé ọ ti lè ọ lè dá nǹkan rú ọ lè dá nǹkan lẹ ọ lè dá nǹkan lẹ iyún ò kò sọ̀rọ̀ ń bẹ̀ àwọn èèyàn ò mọ ẹ̀fọ́ òdodo wọ́n mọ̀ ṣe kíni jọmọ́ wọ́n mọ̀ fi nílẹ̀ so aṣejù ẹ takọ̀ aṣejù lọ́nà ọ̀tọ̀ ẹ̀yin èèyàn o ẹ mọ̀ ṣe aṣejù mọ́ ọ̀tọ̀ kéèsì dáadáa nìyó ó wẹ̀yìn tẹ́ ẹ mọ̀ yọ àwọn yẹn kó nu sọ́mọ́ ṣe kíni kan ẹ mọ̀ bá wí mọ́ kéèsì tó dáa nìyó náà ayé bẹ́ẹ̀ kọ́ ni jọmọ́ ẹ gbogbo àlá sì jọ ń sọ yìí àá náà sì ti ń sọ yìí ọjọ́ ti pẹ́ a ti ṣe kíni jọmọ́ a ti ń sọ yìí ọjọ́ ti pẹ́ yìí kan tó mọ̀ ń ṣe bí ló ń dàgbà báyìí tí gbogbo ohun funfun táwọn ti mọ̀ ń parọ́ mo rò pé ló gbé fídíò mi kan láìpẹ́ yìí ó wá ní èmi tẹ̀sẹ̀ wá ń sọ nísìnyí ni ó sì ń parọ́ fáwọn ìwọ náà sì mọ̀ kí n ṣẹ̀ṣẹ̀ mọ̀ sọ nísìn ṣe nígbà kan tó ọmọ ń pè mí ìwọ náà mọ̀ tó bá pè mí gbà wọn ìwọ náà mọ̀ ń sọ náà ni pé alhamdulilayi pé èmi ò sínú àwọn tí mọ̀ ń bá wọn sí burú nǹkan báwọn wọ́n ti wá dì sí tó wá ní pé mo ṣe ń sọ nísìn àmọ́ tó ti kaba ti mú ọ lọ́wọ́ ọmọ bí ẹni tó bá ti tẹ̀rí sínú odò ni
mithluhu mithlu lagariqi en to tari sinu mini bi kulli ma ahassa tamassak anything to ba feel ni mo ni mo dimo ko ba le goge ayaba ni tawon yi we jai ti mo ba ti wa lojoma ki la se mo be ni pe umma yi umma verification ni I need lati verify gbogbo nkan tawon yen ba se kinu ti won ba so iwo na kan talib alilm ma je ni ko kan mo gbe nkan kan le olowo wadi yen mo wadi mo ni iwadi ti o jile ti o jido ọlọ́mọ ṣáà fún alágbọ̀ yọ ọ̀rọ̀ ẹ̀ jọba àwẹ̀ aṣúrọ̀ ìgbówáyé àwọn sàbí tó wọ́n sọ fún ànàwìrì ànàwì àwẹ̀ tó ní àmọ́ ìgbà yìí àwọn yahudi ń gbà ànàbí níbẹ̀ ni mo mọ̀ pé wọ́n ń gbà á wọ́n sì mọ̀ pé ẹ̀kọ́ tá ànàbí kọ́ wa ni pé báyìí ti mọ́ sọ̀rọ̀ kan ọ̀rẹ́ pa àmọ́ ni ajé ṣe bí ìsìláàmù láàmọ́ rí ìsìláàmù ò ní ṣe bí kí ni wọ́n dé bá bọ́ nìkan àwọn ará ọ̀yọ́ tán lu ọ̀rọ̀ wọn kò kọ́ láti fún wọn ani a ti se bi aro yo la awon ara yo se bi ba be kan iro aro yo ton ti lo america tan lo ni mo ra be ara america ayo ko so do as bi awon na ti se bi awon elomi ama islam islam ni e fe fi nkan join yan yo to do e o fi islam mo ndu awon yen le mo wa pick nkan lara islam igba awon sabi soro anabi ni to ba ri be la inna ashtu ila al qabil ẹbọ lọ ń bá ní oṣù tọdún tí ń bọ̀ láyé la àṣùmọ́ nà tààṣà ẹ̀ sì wá gbọ́jọ́ kẹsàn sí àwọ lè fi yàtọ̀ sáwọn pé àwọn ń gba ọjọ́ kẹwàá nìkan but àwa ò mọ̀ gba ọjọ́ kẹsàn àti ọjọ́ kẹwàá àmọ́ wọn lọ́dún tà nínú ibi sọ̀rọ̀ yìí ọdún náà ni aṣọ́rọ̀ bá láyé mà aṣọ́rọ̀ ọdún míì tí ó tẹ̀lé o ṣé kí ni kò bá ráyè kí la fẹ́ mú bẹ́ẹ̀ àwa mú dájọ́ kan bẹ́ẹ̀ pé àti tábà tó mọ̀ gba aṣọ́rọ̀ àṣà àtúbọ̀dọ̀ máa pa gba ọjọ́ kẹsàn-án láwọn àfáàfin wa máa ń padà ń pé méjèèjì ní tasoa àti aṣùrọ̀ ẹpẹ́ kí n gbọ́ tasoa àti aṣùrọ̀ ẹpẹ́ lẹ́ẹ̀kan sí tasoa àti aṣùrọ̀ ẹtúpẹ́ lẹ́ẹ̀kan sí tasoa àti aṣùrọ̀ so tasoa òun wá láti ibi tasẹ̀ aṣúrọ̀ òun wá láti bí àṣẹ ìkànnìjọ́ kẹwàá ìkejì sí ní ọjọ́ kẹsàn-án ọlọ́run dákun mọ́ sí àṣàlẹ́kùn dáadáa fẹ́ nìkan kan wá ẹ wá rí sunnata nabuwa muhammad wà nílé sunnata nabuwa muhammad sallallahu alaihi wasallam kò la ṣàlàyé yìí ká gbàwẹ̀ nínú muharram ká sì gbàwẹ̀ aṣúrọ̀ àti masala kan bẹ táwọn àlùfáà máa gbé yẹ̀wò ìjẹ́ ni tí ò bá gba tasoa tí ò gbẹ́jọ́ kẹsàn-án so wá lè fi ìkọkàn lárọ́pò rẹ̀ so lè fi kọkàn láti kí ni àwọn afáàfà mọ́ra wọn lẹ́nu púpọ̀ àwọn míì lọ́wọ́ sí àwọn míì lọ́wọ́ sí àbí àdéhùn tó gbé wá ìyẹn ò tẹ̀ lálàáfíà àmọ́ ẹ̀jẹ̀ káwọ́ sojú kòkòrò tasoa àti aṣọ́rọ̀ tí ń já sí pé ní tọdún ní insha allah alẹ́ ni lọ́jọ́ ọjọ́ karùn-ún ayé ẹ̀kọ́ tí mi ò bá wáyé ọjọ́ wo ni ó bọ́ sí báyìí jẹ́mọ́ ọjọ́ thursday kó ọ̀la ni ó mọ̀ jẹ́ 6 ọ̀la monday tuesday ń kọ́ 7th wednesday ń kọ́ thursday ń kọ́ ajẹ́ pé 9 ní kíni 9 thursday ní tasoa friday ó mọ̀ wá jẹ́ aṣúrọ̀ tọ́ ṣe wá rí níbo ti wá rí yìí ajásí pé a gbọ́dọ̀ gbìyànjú ká gba tíjọ thursday yẹn lọ́dún yìí torí pé jọ friday àìmọ́dá fi gba àwẹ̀ o sọ́ra sí gbọ́dọ̀ sójú gbogbo ẹni bá fẹ́ gba aṣọ́ra lọ́dún ní gbìyànjú àti gba àwẹ̀ ọjọ́ thursday mọ́ a gba thursday àtijọ́ friday méjèèjì lápapọ̀ máa mọ̀ jẹ́ tasoa àti aṣọ́ra sọ́ra mọ̀ pa ní ẹjọ́ ń bẹ lórí ijọ́ kọkànlá àbí sọ wá rí pẹ̀lú bójú ti wá rí lọ́dún yìí ẹjọ́ òun ó tún wá lékún sí because ọjọ́ tíjọ́ kọkànlá ni ó lọ rí bọ́ sí yóò bọ́ sí ọjọ́ saturday àwọn ọjọ́ saturday àwọn àlùfáà sì fa mọ́ra wọn lẹ́nu tó rà nàbọ̀ muhammad sallallahu alaihi wasallam sọ̀rọ̀ kan ó ní láyé súnmọ́ ní ahadukum yóò mọ sábùtì ilá fi maftarọ̀dọ̀ aleikum anábì ni ẹnìkankan ni yóò gbọdọ̀ gbà wẹ́njọ́ saturday àfi tó bá jọrìn ẹ̀ lẹ́yìn lórí hadithu ali busri adébi ni kódà bẹ́ẹ̀ bá rí nǹkan tẹ́ jẹ́ tó bá kú ẹ̀mọ́ lórí subhanahu wa ta'ala mo bí tíni kíni lágbára dé ó ní tó bá kú pé epo gilẹ̀ lórí bùjẹ́ wọn náà máa wù ká máa jẹ́ gí dìrìmí tí ó bá gbọ́rọ̀ yìí bá ń wọlé ní ẹ̀tọ́ àwọn sáà ní sinmi àwọn ajáwèrè ní ọ̀rí nǹkan
o ye ko ti mo ki mo ba la ko ni n bi oro anabi n so fun onu pe wa bo sati sinu by all means o ni omo bugije pa anabi n so be pe ko da ba pe gile lo ri je bayi ti o fi ja pere pe se ani mi gba awe loni o le gboro gba yo saturday aya fi to ba si lore eleyin lori so that if you want dan kale no inu agboima o ni ta wa fan para won fan be ni lo to ba dinu tira o ma ri ti won ma lo ile yo lo ba ile yo lo ba ti won ma ku eri wa bo ti e se pe wallahu ta'ala a'lam wallahu alwalabatu nimajulo awon alfa ti won ni ta won di kan ba ni ka gbawe jo saturday aligba ama ka kan ma da saturday fi gbawe awon yi o le mi fe le mo ti ni odon won mu ri pe ododo wa tori won ba di fi kan wa di fi ya wa ju eri ya wa nabi wa muhammad sallallahu alaihi wasallam anabi wole ba njo juma anabi wa ri tin gbawe on ga so le kan pa imo jojo juma fi gba anabi wa n bi pe asumti amsin so gbawe lana ni to lo gba to ni onila in gbawe njo ala mi si aturi dina anta sumi ghadan igba to gba ta we ni to gba ta na so be gba to la ni onila anabi ni idan aftiri to ba ti mo pe o gbawe lana thursday o si intent lati gbawe ni ola friday for after ya tunu leni o gboro gbawe to ni oro yi awon alfa wa mu nbe pe a je pe ka ni juweria lo re so pe ya wa juweria ka na lo re so pe ah mi fe gbawe lola saturday boya nabi o ba so pe ko continue ojo friday ama boya na ni ihtimal ihtimal awon mi na ni ah o da eyin mo boya n ta no bi fe wi ka lo ba lo fe gbawe jo saturday ka na bi wa ni ah so mo pe ko si ye ka gbawe saturday so o ye ko gba le se mo boya n ta no bi fe wi nu ama yi o fe wa abad o fe wa kini o abad so ito sumo ni ki da ki bi sigoro ni ti nbo to bere friday to negate e bo ti bere saturday on ka lo lo ri fi rin le ni pa lo afẹ mu e ni boya ta na bi o ba wi ni pe o mo gbawe lo allah wa ama eyin o ja si pe se ri toro ba ti wa de khilaf al khuruj min al khilafi mustahab lil abd al muslim so ita fa ba ti ya pa enu ba ki wo wa bo lo ti sa fun ya pa enu won to wa wa ni safer side to pe nibi to ba duro si afa mejeji oni le taku won ni ru yin oloda so ani si won ja si ale gba saturday abale gba saturday pe ton ja sinu ko sinu awon mejeji tan ni dandan ni ko gba we saturday nibi to lohun bo ba si lona yan fun ko se to sonu ayiwe ko to ki wa le wa ri bi mo ri bo nu yi do yo ani je gba friday ati saturday kini fi ya pa sawon yehudi o abolo ni ojo kan la wa ro ji lodo ti e mo pe awon afa kan lo agree pelu o disagree pelu awon afa to meanwhile awon mejeji odo awon mejeji ko lo dodo wa ibi kan lo lo wa ibi kan to lo do wa o alkiyama la to mo tori to ita afa ba ti ya pa enu tẹni kan ba sọ fun pe arrajihu ni nkan bayi ma gboye wo talibul ilm ma se bi arrajihu inda allah awon talibu mo se khaltun bi eleyi on katira awon ni awon afa ya pa enu aqala ta'ifa wa qala ta'ifa bi wa qala al malikiyya wa qala shafi'iyya wa qala al hanabi ibn rajib al fiqh al muqaran awa de sale afa oni tira wa ni arrajih tori bo ti ni arrajihu gboye arrajihu inda al murajjih arrajihu inda al murajjih eyi to tesun to ba ri ki to tesun won ju eyi to tesun won lodo ti e yesu lodo olohun nebi iwadi ti e bo ti to abi iwadi ti e bo ti mo eyi to ori ko leke o nikan bayi ma ni tori bo ti wa je doctor kini kan professor kini kan sheikh kini kan muqaddam kini kan iyi ko ra bi mo won o iwadi mimo ti e to se eyi to ori ko o faramo o so fun iwo gan le ya pa re bóyá kó ọkà tíra ẹ wọ́n gán tó lè ká ní wọ́n á pẹ̀lú aláyé tá fún tíra báyìí sí àfáàyí mo láìjẹ àwọn aláyé tẹ̀sí àmọ́ ọ̀rọ̀ yìí pọ̀ ló lékè eléyìí ló ṣe kí ni ló lékè èyí tó wá lékè gangan abádálìkè àmọ́ látúmọ̀ pé a ọ̀rọ̀ tẹ́ ń fà mọ́ra yín lẹ́nu lágbàjọ ilé gangan lèmi ọlọ́run bá fẹ́ kẹ́ ẹ máa ṣe àmọ́ anábọ̀ muhammad sọ kínní kan fún wa tí apá inú bá ń bẹ́ bí ọ̀rọ̀ báwọn tí ìwádìí mọ̀ tí ẹ sì fẹ́ nu ìwádìí kí mo pè ìwádìí mọ̀ tó bá tiẹ̀ lọ bí ìpele ní wọ́ọ̀rọ̀ òkun ní rọ́jẹ́ òun lọ wá fi ń sin lọ́hùn òun lọ ń ṣàlàyé fáwọn èèyàn káwọn èèyàn máa lò apadà wá dálkìyàmà rọ́jẹ́ òwúrẹ́ òun wà ní madjọ́ ìtọ́lóhun ló tẹ̀sùn wọn gan ni ò tẹ̀sùn wọn
Èyí tó pé márùn dúró yẹn gangan onírọ́jẹ́ ànábì lọ gba láda àmọ́ láda ẹ̀yọ̀ kan ni láda kí ni láda pé ọ̀ tí ẹ̀ tẹ̀léfẹ̀ẹ́ nú ọ ṣèwádìí mọ̀ lọ fi débi tí ọ gba láda ẹ̀yọ̀ kan. Sọ wá dẹni tó yẹ pé bó ṣe nílé ìnirọ́jẹ́ àwa dáníkì àmọ́ wá déwájú ọlọ́run rọ́jì náà ló wá ń jẹ́ ní ọ̀dọ̀ ọlọ́run láda méjì lòun ó gbà láda pé kò tẹ̀léfẹ̀ẹ́ nú ó ṣèwádìí mọ̀ láda kejì ó ní pé ó tún wá ṣe kedede tó jẹ́ òdodo ọlọ́run dákun máa fi wá mọ̀nà síbi òdodo fi mọ̀kútúlífà fi ìmìnà lhaq اللهم اهدنا في ما اختلف فيه من الحق اللهم اهدنا في ما اختلف فيه من الحق اللهم اهدنا في ما اختلف فيه من الحق الله ان دوتي ابا انو باتين دي ما في وان مان لو سي بين تي مان جودو دو سنه واني ني وان باشوكي اما ني بي اورو عاشورو يي الي بروكو ميجي كان بين تانيسين الله ان دي ابا وان سي او سورا رن بي او الله ان دي ابا وان سي او يرا ميجي كان لو غوري بروكو يوا ira akoko ni awon rafida rafadahumullah ashia shanna'ahumullah awon rafida ojo asura kila nabi na ma se nbe awon ba lawon so dojo awe ma awon ba so ojo asura awon ba so di ojo ibanuje ojo ki mo pe ojo banuje lọjọ asúrọ lọjọ asúrọ bá dé àwọn onígbàwẹ wọn ní ṣe kílá pé wọn onígbàwẹ èyí tí wọn fi gbàwẹ inú ìbànújẹ ni wọn wà àwọn obìnrin wọn wọn máa wọde wọn máa ṣe àárò wọn máa dárò bí ẹni tó máa kú fún bí ẹni tó kọ kú fún wọn wọ aṣọ dúdú wọn wọ jẹlú bá bá ńlá pàápàá wọn wà máa lọ káàkiri wọn máa ṣe kílá pé wọ́n máa lọ káàkiri tí wọ́n máa ṣó tí wọ́n máa ṣó ìbànújẹ́ wọ́n máa ṣó kí lápé jàmá ìbànújẹ́ pé á bígbà tí nǹkan ṣe àwọn bígbà tí nǹkan bígbà tí nǹkan ṣe àwọn. Àwọn obìnrin wọn ṣọwọ́ ara àwọn ọkùnrin wọn àwọn kí lápé àwọn ọkùnrin wọn àwọn ò wá mú ọbẹ blade ìdá ogun nǹkan olóró àwọn ò wá máa fi ṣera wọn léṣe ìjọ náà wọ́n ti ń ṣara wọn ṣara wọn ládàá wọ́n fọ̀bẹ̀ yára wọn ṣera wọn léṣe lọ́jọ́ aṣọ́rọ́ ẹ̀jẹ̀ ó máa pọ́n lára wọn èmi àmọ́ gbàbẹ̀ lọ sálìkì àmọ́ nù wọn kódà wọn níbi wọn bá dé bá bá bímọ lálẹ́ àná ìníwá ni aṣọ́rọ́ tọmọ náà bá ti jọmọ ọkùnrin ó sì tọ́ náà bíléèdì ó gbọ́dọ̀ mọ̀ pé inú ìbànújẹ́ láwà sọmọ nítòbí ni pé ọmọ ọmọ anabiwa muhammad sallallahu alaihi wasallam tán pé ní al-hussein ibn ali al-hussein ọjọ́ aṣọ́rọ́ yìí ọjọ́ yìí ni wọ́n pa nípa àbòsí ipa kí mo pè jàmọ́ ọjọ́ yìí ni wọ́n pa nípa àbòsí lọ́jọ́ aṣọ́rọ́ àtàrà pé ọjọ́ yìí ni wọ́n pa nípa àbòsí yìí àtàrà bẹ́ẹ̀ ó jẹ́ kí àwọn náà wá wò pé àwọn ò máa fi ìbànújẹ́ yẹn hàn àwọn ta ló pa àmọ́ àwọn òpòrọ ṣé àmọ́ ńlá wọn ó dàwọn onímọ̀ àwíyà ló pa oníwíkú wí táwọn míín náà máa ń wí ilẹ̀ yóò báyìí lọ́mọ sábà ṣàánú àwọn tí wọ́n ń wí bá wa ṣàforíjì fẹ́ nìkọ̀ọ̀kan wa náà wọ́n gé orí rẹ̀ lọ́jọ́ náà ni ààyè tán ti pa ní karbala ààyè tí wọ́n ti pa òun láti pè ní kíni karbala orúkọ ààyè yẹn nìyẹn ó jẹ́ pé ìtàn yẹn náà ìtàn tó gùn ní ànílọ́bẹ̀ lónìí torí gbogbo tàbí sọlá tààrọ̀ ọdọ́ sì ti lọ ọ̀rọ̀ tó yẹ ká sì tébù dáadáa lọ̀rọ̀ náà kí ló ṣẹlẹ̀ torí al-hussein ibn ali in tó padà sí kópa ìjọ tó fẹ́ máa lọ gbogbo àwọn sábẹ́ náà fún mọ̀ràn pé má lọ bí tó ń lọ yìí má lọ bí tó ń lọ yìí àwọn ọ̀tá wọ́n ti gbẹ́ kòtò wọlé fún ọ àmọ́ àwọn tí wọ́n fẹ́ ṣàbòsí àwọn náà ni wọ́n ní ìkórè kí n ṣó kódà ìtàn padà ń gbé wá pé àwọn tí wọ́n tẹ̀lé wọn gan bóyá wọn gan pa àwọn mí-ín ni irọ́ àwọn ọ̀tá náà pa àmọ́
Muawiya bin Abi Sufyan gbogbo ni ba nle ma adapa iro na npa won gba to da yun sele sele ogi ori esibe iyun la won share wa ni to ba wa ri be atara pe gi ori e yi ah awa na a ma fi ru ba mi je han la won ti wa mo lo ri mo be na ti mo lo ri mu blade pe se bi do na teje re le awon nu mo gba eje lara ara won a fi ma se ra won lesi njo na emi wa ni omo yeye ni karamba ni sini be ba iso omo yeye se bi won ge leri ni te ba leyin na be tele kiru ke mo si o ye ke mo ge ri ara yin bo le ni ta ba ni kiru de ke njo na ni won ge ri omo ma na bi ke na wa ge ri ara yin ka ma ro ri ti na lele ama abosi ati ro bi ti mo hanu awon ara akoko ri so ara won nijo yi awe ko la won fi gba in ta won mo fi sere eri buruku ni o olorun ni ja ba won se o lo to ni won se opo ma nabi pa abosi ama o difficult lati le mo ran kan pelu awon iwadi ma at the same time ko wa sinu esin pe won pa enikan nipa abosi awa na gbodo wa mo se ru se pipa e ka mo fi han be islam ko wa mo eleyi se won pa hamza soju ogun odun ni ayi be ko jama ọjọ náà ọjọ ọhúnrún ìjà celebrate ẹ lónìí inú islam ó bá nábì nínú àbí ó bá nábì nínú jẹ kódà wàṣí tó pa hamza nígbà òpadà dé tó lò wá gba islam anábì ni ó wá gba islam kẹ oníbẹ ni anábì wò pé ah ìwọ tó pa hamza tó yẹ ká pàwọ náà padà meanwhile al islam yẹ jù bùmà kọbùlà ẹni bá ti gba islam gbogbo tó bá ṣe sẹyìn tẹlẹ ó ti dà sí gbé anabi o wa comfortable pelu waasi anabi gba la so mu waasi pe wa ni omo wa joko wa keko imo o ti di muslimi ale yo ama dako attestate o an tughayiba wajhaka anni so le se ko ta ba tin be joko o ma je ma roju re e wo bi tin kan ni de ije eyan lo gba anabi de be wo ti ba tin roju e ma ri pe a iwo to pa mi le yan re wo to pa hamza anabi ko so bi ma je yin to ba tin wa joko muslimi ni o ale se ko fo mo ẹmọ iyun na si dada ofa nabi na sọ lọ sọ ale se ko fọ ma mo atest ti won ti ko yiba waji aka ni so le ma wa legbe ko ma du si kona o bo segbe lo ko si to ma nabi so be ijo mi ni insaniya ni ashpasha ki mo gbe jama insaniya o si to ba lo fo ko se ti ijo mi ni o le gbe mo ma pe nikan la fa fa ni wa se kini kan ije yen le gbe un na si nkan mi nibo la lo ni pe eni o pa hamza yi njo ti won pa hamza nje njo na sa nabi la yi muslimi njo ton wa pa hamza yi so di ojo ba nu je da itan ti bi won gbe wa niyan so won wa pa hussein ibn ali ibanuje la wa pe won pa lo to ah ni ka ma so to na dojo ta ma celebrate pelu ba nu je ka ma sa wa di pe won sara yin lada omo olomo te ti won se bi omo koko omo ti e lese lorun e ti tun to lada e n se e fi blade ge e ke ti e na ani kiro de eni tori pe yo mu karbala e bi ara iru e ke mo gi ina kanu ina keji ni buruku la ona go olo ni ja ba won se o iyo la wa na wasib an ki mo go won mo furad won ni nasibi awon na wasib awon so mo ba won ti gbe se won kale ni pe awon dundu pe gbogbo tawon ro wa fi du ba tin se awon mo se opposite e sori gbogbo ti o ba ti ba imo lo bi o ti mo ri ni ọ̀rọ̀ yóò bá ìmọ̀ lọ bọ́n tó bá ti gbá wọn ọ̀nà kan kalẹ̀ pé ọkàn fẹ́ máa sọ opposite nǹkan bá ń sọ ọ́ padà máa wúyíwúyí tó bá ti rọ gbẹ́rì kan kalẹ̀ pé ọ̀sẹ̀ fi máa ṣe àtakò rẹ̀ ọ́ da ẹ̀yà ara rẹ̀ lẹ̀ ó dàbí àfa kan irú àfa ta sọ̀rọ̀ rẹ̀ lẹ́ẹ̀kan tó dàbí ijó mo rí fídíò náà ẹ̀rí rẹ̀ pa mí ó gbá àfa wa kan kalẹ̀ pé òun ṣàmọ̀ àwọn ilé gbogbo gbà gbogbo tó bá sọ̀rọ̀ láyé báyìí àbùkẹ́rì jùmọ̀ àgbogbo ayé rẹ̀ alábọ̀dí rẹ̀ àbùkẹ́rì jùmọ̀ náà ló bá débi ọ̀rọ̀ alálùkùrá ní èdè òun challenge ẹ kíní kẹkùn malukura ní káàkùn mọ kíní kẹka àfa ọlọrun lọmọ pẹtàwọn yẹn ti lọ ewu tàfa náà wa má ti lọ ìwà náà pé ṣé ìwọ tó fẹ challenge yẹn ìwọ náà ń ké alukura ní báyìí ìgbà tó wọn ń pariwo káàkiri ẹn àwọn kan wọn lọ kọ ti kíní ohun ah ó kọ ti kíní rẹ mọ náà wọn lọ mú àtọ àfa yín wa nígbà tí ó mú di ya ní ilé ìtọ́ mú wa yọ ọrí nǹkan mú wa àkàmù tẹ̀tù sùgbọ́n àwọn yẹn ti mọ rí mọ́ mọ́ gbé ẹ̀kẹ́ kalẹ̀ pé ọkàn fẹ́ mọ́ ṣàtakò irọ́ jẹ́ ó mọ jẹ́ pé tí mọ̀ bá takò wọn náà takò tí mọ̀ bá sọ̀pọ̀tì ẹ̀ sọ̀pọ̀tì mọ̀ ọ̀tọ́mátíkárì yóò àjọpọ̀ sọ̀pọ̀tì òun náà wọ́n mọ̀ bá tiẹ̀ lọ
ni awo le wo pe nikan mo ti wa defend enikan lana ati wa defend enikan en na pada wa wiku ya wa fi iro o ti wiku ina wiku leleyi oju be lo radi ama radi wa sakita man sakit en ba be wu ko yonu en ba si binu o binu na mo tun bi kayi ko e binu ni ko si toku so mo ni odo mo dari re ona ma sa ma fi ma sa no ni kokan wa ko si wa ni talib alilm haqqan awon na wa si awa duro pe awon sa mo tako awon arwa fi pe awon sa mo anything na ba ro fa gba tin si awa duro pe okay eyin ro wa fi eyin so ojo yen di ojo ibanuje awon wa ni awon lodo tawon awon o fe kan so ojo banuje yin o awon o wa so di ojo kini ojo odun awon wa so di odun odun bi pe won ra so odun won peran gan papa won le ti run jo na fact wa ma se level kan awon mi ti won ti o ba ro peran eran leya leya lati le lati jo ni jesu lohun o wa ma sa eran leya yo si dada yo wa toju e diru ojo ojo o lojo tawon baba wa le yoruba na olodum sa la wa tan mo pe awon ti follow sunda awon na wa se na mo pe ni ojo kayo kayo ojo kini mo ba won se kayo kayo agbo kan mo se lawa adugbo kan lu eko nbe won dako mo ba won se o mo ba won celebrate awon na wa se lu na gbe wa so yan mejeji in te gbe wa correct ewo ni sunna jama sunna ni ka gbawe ni ojo na eni ti o ba si lagbara ati gbawe ma so dojo odun ama je n to ba si je ko mu oka ko me abilu wa bimanihi wa karamihi wa izi wa fadli an yazidani wa iyyakum ilman nafi'an wa rizqan tayyiban wa amalan mutaqabbala wa shifa min kulli da wala masasa alaikum wa boyi ati alaikum ma feni ko kawa ko shalikum e dure do fun alori tawhid ati lori sunna ko shalikum ma wa ati kwal barka wa uriri wala masaja shew uriri ayat alqiyama wala masaja peni tiwa wa sallallahu wa sallim ala abdika rasulika muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Ani masha Allah ejo se ikwa ikwo maya wa leyin roku ki no je ikwo maya question yo clear tawataba ni question mi ani ikawo maya okay okay ikawo na pe won ni je ikawo maya wa leyin roku eni bi ta ba roku tan ka wa kawo si ayabai Allahumma sha fun wa ni agboyin oro re o da bi pa ti salaye oro yi la imoye igba iya pa inu nbe lori alodo awon alfa lori oro yi iru tan so le kan nanu iya pa inu yi ti albani ba ni kan lo wa roje arrajihu indal albani la indallah ti ibn baz ba ni kan ni arrajih arrajihu inda ibn baz la indallah ewo ni arrajihu inda Allah aba diwaju Olorun la mo si kini la mo lo ri ma ama won mejeji ko se ni o lo fe nu na won afa mejeji atawon alfa ti won discuss masala yi al alama Abdul Aziz bin Baz alayhi rahmatullah awon ni baba didi tan leyin oku kakawo saya ki lo de awon lo hadith an nabu Muhammad sallallahu alaihi wasallam tun ni won pa won lase pe tawon ba ti nbe lori iduro ka won mo kawo otun lori tosi wọ́n ní taba sí dìde padà lẹ́yìn rùkú ńbọ́labọ́ sí padà ìdóso position tá a wà ká tó rùkú tó yẹ pé dúró la fi lò dájọ́ káwọ́ máyà òun náà látún lò after rùkú máa dẹ̀rọ̀ wáádẹ́ tàyí alẹ́lẹ́bẹ́ ni alẹ́ rahmatulah àwọn ní ẹ̀rí gbé wá sọ sí pé tá a bá ń bẹ lórí ìdúró ṣáájú rùkú kákáwọ́ tó létòsí káká máa àyà kí ṣùgbọ́n ẹ̀rí ò sọ fún wa pé tá a bá dìde lẹ́yìn rùkú ẹ̀yìn rùkú yẹn position míì ni tó nídìí ẹ̀rí tá a bá ti wá rẹ́rìí fún kàkàwọ̀ wálẹ̀ àwọn anítọ́ ìwọ́tọ̀ bá ní kan káwọ́ òkè mẹ́rìíwá tọ́ ọ̀ bá ti mẹ́rìíwá ọ̀rọ̀ jọ́sìn láńsọ yìí bídíà ni tọ́ ní kí àwọn èèyàn máa ṣe abálùbá nígbà pé bídà ni àdádálẹ̀ abáìbùn bá ṣe gbà pé sunna ni àwọn méjèèjì àlàyé mọ̀nàṣe kalẹ̀ yìí àmọ́ wàláhù ta'ala àlám èyí tó fẹ́ jọ ọ̀rọ̀ lójú tèmi inú ọ̀rọ̀ àwọn alfa méjèèjì ni pé bóyá ká mọ̀mọ́ ká wáyà tá a bá dìde lẹ́yìn nǹkan tó dá ara kọ́ lẹ̀ tó gbé wa àmọ́ ṣé bídà ni èmi náà wá tẹ̀lé àlùbá ni lọ́bí ká pẹ̀lú ẹ̀ ní bídà nígbà tá a ti ráwọn onímọ̀ kan táwọn náà fojú mọ̀ tá a ṣe kí ni
ta fi so ka tun ma so pe eni ba wa nse ka wa la fe mo pe iru eni be ni oni bida eyi o ti lo se kini o lo din laju iwo kan ma yi tun ni won ti wa n pada iru eleyi ta wi ati se kini ati wi ti pe to rawon kan ti n gbe kini kan ka ki bi afa yi ti wa n pada nisin te to afa ti mi soro laje kan o ni gbo fun afa lalubosa ati wa n pada ta ni n pada nisin ogun ta n ba yin ja lori oro salafi 1990 ta ni role n pa emi duro lori re o iro ni o wallahi alazim iro ni o oro yin o correct o je kini o ko go de sinu akole emi si duro lori gbogbo ti mo si so nijo toro ni ti bere nijo ti sheikh imran ele ati gbe ile ohun gbogbo ti mo so pata o si kankan ti mo wo pe mo ni mo ko je nu gbogbo e o ododo oro nu o awon oro yi ko ri be ti n so yi ko si ri be na nu ke kan ma en kan ma paro won mi o e ba ni mo ye so oro pa awon tan mo pe lo bija eni ko mo je n so awon yi o ke so oro gbe so oro odun mewa sisin awon ta si n ba wi na mo imi gan mo pe mi atun tipe lati mo avoid ara wa eyin le yi mo n ko wa po wa te yin o dan kankan ma eyin le mo n ko wa imi nu ni le mo pe abosi lawon si tawon ma n ko wa po imi nu yin mo so kini rode ma mo pa fawo eyan e n we ni pe legbodo tin we nu kon rabi won lati mo wi olohun ni je bi o pada si moja abi eyin te n pa won kan ni salafi 1990 o olohun si ni je n pada si mo ni ajo awon alasiju na olohun ni ja sinu awon ijo alasiju o si ni ja sinu awon ijo alasiju niwọn ba bọlọba ti ní ìta bá gbé nínú ọkọ àkọọlẹ ọrọ ọlọrun ọrọ ànábì ọrọ àwọn àlùfáà súnà pẹlú ògbó ọlọrun òun náà ní ti àwọn ọmọbalọ ọlọrun tó wà náà àwọn ọmọ. A ní thank you for the explanation on Tashu'a and Ashura. Meanwhile, what if the ninth day of Muharram falls on a Friday and the tenth day is Saturday, should we still go ahead and fast on those 2 days? Pẹ̀lú àlàyé tí mo ra sọ lẹ́ẹ̀kan àti ṣàlàyé nípa méjèèjì pé èyí tó lékè wọ́n wà lọ́wọ́ ni pé táwọn ọjọ́ Saturday tá a bá ti dàgbà àwọn ọjọ́ Friday tá a bá ti dàgbà kò sí nǹkan tó burú mẹ́ẹ̀. Mo ní ọ́díò kìlìpù kan ló ti fẹ́ tóbi ọdún márùn-ún àbí mẹ́fà sẹ́yìn báyìí lórí ọ̀rọ̀ kágbàwẹ̀ níjọ Saturday yìí náà ń bẹ lórí íńtánẹ́ẹ̀tì káàkiri náà àwọn tá a bá lọ́ọ́ rí wá ka lọ́ọ́ rí gbọ́ àlàyé àti tó mímí náà dúró lórí stand àlìgbàwẹ̀ níjọ Saturday ní ti bẹ́ẹ̀ ó dàbí gba àwọn ọ̀rọ̀ kan náà lọ láàrin àwọn àlùfáà wa ń gbà náà ó dàbí pa àwọn kan bí àwọn ọmọlé kí ó náà ti ẹ̀yìn ọ̀rọ̀ láwájọ sọnù mọ́tẹ́rọ́sà ni ẹ̀rọ ti dáadáa mọ́ àmọ́rọ̀ náà ṣà ń bẹ ní orí ọdíò kìlìpù yẹn ṣù ká lọ rí gbọ́ wọ́n lọ́ọ́ tó àlà àlà. Ẹnìkan ní can we wear wearing okay we are wearing a very pork skin jacket in a prayer ìyẹn ni àwọ̀ kílẹ̀ pé kí ni kan ẹlẹ́dẹ̀ bí sá lè máa wọ lórí irun ọláwọ̀ àlá ní ìmọ̀ nǹkan tí mo lè sọ lórí eléyìí ọlọ́run fún wa ní àgbọ̀ ìrọ̀rọ̀ láàdìrí ọlọ́run sàlẹ̀ kó máa fẹ́ ní kankan ọláwọ̀ tó àlá abẹ́lúwa wa bí máa ní ìwà kọ́rọ̀wé kó sàlẹ̀ kó dáadáa fún ẹnì kankan wa. Ẹnìkan ní salamu alaykum please the issue of Ọlọ́sun and Muslim Umma in Ìlọrin please can we use the ayat of Quran lakum dinukum waliyyaddin or we should be after them and stop their worship. Lórí ọ̀rọ̀ àwọn ọlọ́sùn nílùú Ìlọrin ẹni tí káwara fi wọ́n lẹ́ẹ̀kan máa ṣe tiwọn káwa náà sì máa ṣe tiwa àbí bàtí ọ̀rájọ́ ń bára wá fẹnu fáwọn ká máa fẹnu fa lọ. Níbọ̀rọ̀ ti ṣe wà yìí ní táwọn mùsùlùmí ọmọ ìyá wá sì ń sí Ìlọrin ọlọ́hu àlá èmi sì rò pé ó sì ń jọra wọn díẹ̀ ìdókànkù ni kóníkàlùkù wa ká dúró déédéé because kí nìyẹn bíyọ́ndì ojú ọlọ́sùn Ìlọrin ó bíyọ́ndì bẹ́ẹ̀ o iná adẹ́bọ́ tó lu wa ti pa wa parẹ́ ilẹ̀ yorùbá ó ti fẹ́ mọ gbérí padà àwọn ẹlẹ́bọ àwọn aláṣìṣe láwọn oníṣẹ́ sí wọ́n ti pọ̀ nísìnyí wọ́n ti ń jáde lọ́tún lọ́sì ṣùgbọ́n ẹ bá ti ní kí wọ́n fi wọ́n lẹ̀ níbẹ̀ o tó bá padà yá àwọn mí ò ní ẹja fi wọ́n lẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì náà pé làkúndí nùkún wálékè ní wàléyẹ̀dẹ̀ ìtumọ̀ làkúndí nùkún wálẹ̀yẹ̀dẹ̀ ni pé ká mọ̀jọ dẹ̀sìn pọ̀ nítayà ní sọnù ká mọ̀jọ da
ẹsìn pọ̀ kò ní pé ká mọ̀ jọ bá ara wa sọ tí ń jò tó ọ̀rọ̀ ká mọ̀ pèrè wa sí ìlú òdodo èmi lérò pé àwọn tí wọ́n ń bẹ́ lọ ní ọba àlọ́rin náà sì ti dúró ń gbọ́ ọba sì ti dúró òun àwọn aráàlú gbọ́dọ̀ sọpọ́ọ̀tì ọba náà ni pé àwọn ò fẹ́ kí ní yìí nínú ìlú àwọn wọ́n fẹ́ náà nu ẹbọ́ sí ní so àwọn nu àwọn tó bá fẹ́ sọ̀sún ká kọ ní ṣòṣogbó tán ti máa ń ṣe ọ̀sun kéèsì yẹn simple gan ó ṣe kí ni jọ́mọ́ ó simple gan bẹ́ẹ̀ wá ní tọ́ ìdọ́rin láì tí lọ ní wá kéré ní mọ́sálà tó wà ń lẹ̀ yìí tí lọ ní ṣe kí ni mo pé ó kéré wọ́n in tó wà ń lẹ̀ ń sin ni pé ọwọ́ táwọn ẹlẹ́bọ̀ yìí fi ń jáde báyìí ó ti ń di kẹ́yìn mùsùlùmí wàláì kẹ́pẹ́ ráyé lákìyèsí oníkálukú ó sì fura oníkálukú ó ṣe kí ni ó sì fura ọwọ́ táwọn ẹlẹ́bọ̀ ń gbé bọ̀ báyìí ọwọ́ pé àwọn fẹ́ jí ẹbọ padà lódindi ni ẹni pé wọ́n ń jáde ní tọkùnrin tọkùnrin wọ́n ń jáde ní tóbìnrin tóbìnrin àwọn bí ọmọ táwọn máa jáde àwọn míì tí wọ́n tún wá máa ṣe bíi ipá àfáàlà wọn àwọn náà ṣe kí ni àwọn náà tún jáde máa polówó ìlànà ẹbọ ìdí nìyẹn àwa mùsùlùmí má àwájàna ilà rọjò ìlà dínínà wàtàmà sọkìbí kìtàbí na wàsúnà tìǹbì yìí na wà àlàfáàmì sálàfì ọmọmàtìǹà ìtòkù nípa mùsùlùmí ẹja padà sídìí ẹ̀sìn wa ẹja lọ kẹ́kọ̀ọ́ pa ẹ̀sìn wa nífi máa ń dùn wá pẹ̀lú pé àwọn ní àṣìṣe yìí wọ́n ń rí àwọn àfò níjàlá bí lò fi ṣẹ̀rí ní tá a sì ti bára wa jà sí láti jọ ìjọ iná nù wọ́n rán àwọn bí ṣẹ̀rí pé tẹ́ kúkú ń takò ládọ́ àwọn yìí ẹ̀ wá ń gbà lọ́wọ́ àwọn ẹ̀yin náà ṣe pé ó sì ti ń pẹ́ tá a ti ní ẹmọ́ mọ̀ ń gbà nǹkan lọ́wọ́ wọn ẹ mọ́ lọ́dọ̀ àwọn àfàlà ẹ mọ́ lọ́dọ̀ àwọn aláwọ̀ yìí ẹ ká gidi borí bíi fáànù yìí bò ó lẹ̀ yín náà rí yìí o àwọn adé lọ ní tánìsì kálukú náà wá ń gbé láàní kálukú náà ń gbé agbádá kálukú náà ń gbé àlìkínbà àlìkínlódé aláànígbà kan sọ̀sún ní ìlọrin ìjọ ẹ ti ń sọ pé ká máa wóògùn lọ́dọ̀ wọn kọ́ ṣẹbí kan ló wá sí Lagos Island ní Suranbẹ̀hún tó ń polówó tó ń tú àyà wà ìdòláwò mọ̀sítà táàtù mi ń kú wà tó ń polówó rẹ̀ ńjọ́ náà tó ń sọ nílẹ̀ wù pé ká lọ́dọ̀ oníṣègùn ọ̀dọ́ aláwo lọ sílé lọ́rin gbà nǹkan lọ́rin gbà nǹkan tó mọ̀ lò wọ́n yà ara múra kalẹ̀ tọ́nà ni amúra kalẹ̀ nìyẹn ṣé òdà nìyẹn lóòótọ́ wọ́n kẹ́lí bọ̀ wá kẹ́lí bọ̀ wá so àwọn àfa òní jálàbí ẹjọ́ torí ọlọ́run àsìkò yìí àsìkò tẹ́ ní láti lọ drop jálàbí pátápátá yìí náà ti rí báyẹn ti rí pápọ́sẹ̀ rẹ̀ ká ní lóòótọ́ lẹ ní ìsìlámù yìí ṣe sọ wá ń bẹ lọ́wọ́ ọba ẹbọ tọ́lọ́run ti ní kó parí ilẹ̀ yorùbá ọlọ́dàkùnmọ́jọ́ torí wọn wí ọdì ọdà àwọn ẹlẹbọ náà ti rí kó ti bọ́ máwọn lọ́wọ́ èyí tí mọ́ ń bá àwọn ẹlẹ́wọ̀n àwọn ní ẹbọ jaun lóòrùn mọ́ tó dà pò ní abẹnú gan wọn ìjà àmọ́ tó dé lẹ́nu tó mẹ́ta facebook ṣá ń gbé fídíò rẹ̀ wá fún mi ní àmọ́ tó dé èsì fólò rẹ̀ ọ̀tọ̀ ọlọ́run ṣàṣọ wa bí àdánwò rẹ̀ mo bá rí fídíò rẹ̀ ó tún wá wò yìí náà nígbà tí ó mọ̀ sọ̀rọ̀ ìbúwá padà rí pé problem yìí náà ní iṣẹ́ ó ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn tí òun náà ń sọ̀rọ̀ lórí àwọn ọlọ́sùn lọ́rin náà ni wọ́n wá ní ẹ̀fí wọ́lẹ̀ ó wá ó mẹ́kì kílẹ̀mù kan táwọn àfa lọ́rin láti clarify ìbẹ̀ wọn ó ní kèéṣe ni wọ́n ti ń ṣe ọ̀sùn nílọrin mo sì wá jẹ́ pé sílẹ̀ wa ń tako àwọn àfa lọ́rin láti jáde síbẹ̀ wọn kọ́ wá ṣàlàyé ìbẹ̀ fún wa pé sí lóòótọ́ ni ó ló ti pẹ́ táwọn oníṣẹ́jì ti wà ńbẹ́ ó yìí ti pẹ́ tán ti ń ṣe tán ti ń bọ̀ ọ̀sùn níbẹ̀ ó sì wá pé dí ìsín ilẹ̀ máa jáde tí wọ́n pé wọn ní lè ṣe káwọn afá bá clarify ìbẹun ká níbẹ̀ ní lóòótọ́ a jẹ́ pé mistake ò ní ti ń wáyé tipẹ́tipẹ́ nù aláwọ̀kọ́ nìyẹn ẹlẹ́ẹ̀kejì nígbà tó wá ń make claim yẹn pé ó ti pẹ́ tán ti wà ń bẹ̀ ó ní pé èyí tí wọ́n pẹ́ yẹn àwọn tó ti lọ àwọn jọ máa ń bára àwọn ṣe ni pé nígbà táwọn kan wá wọnú mùsùlùmí tẹ́sì mùsùlùmí wá di pé ó wá ń gbòòrò tí wọ́n ti ń pọ̀ kẹrí báyẹn ó túmọ̀ sí pé wọ́n ti ń wà ìbànújẹ́ ti ń bá wọn pẹ̀lú pé àwọn mùsùlùmí ti a ti gbòde táwọn ò sì mọ̀ pé àwọn mùsùlùmí ta gbòde ń gan àwa náà sì ń bára wa sòótọ́ ọ̀rọ̀ kan pé wá mùsùlùmí gbòde ó ní ẹ kan gbòde lẹ ń kọ o táwọn ọmọ kan ní ẹ gbòde o àwọn pàǹtí pọ̀ nínú ẹ̀wà wa a gbọ́dọ̀ yànnà náà gbogbo àwọn pàǹtí yìí náà so eléyìí ló fi jẹ́ sí wa mùsùlùmí ní láti gbẹ gbogbo pàǹtí ara wa dànù à ń fún àwọn ẹlẹ́bọ̀ yìí lọ́rọ̀ sọ tó gbẹ̀yìn àfún jálàbí àwọn jálàbí ló dá problem yìí lẹ̀ fún wa tóbi sí ẹ̀ á máa wulẹ̀ fọ̀rọ̀ sábẹ́ àwọn sọ gbogbo àwọn àfáà tán polówó ojúmọ̀ lù mẹ́rìndínlógún àtàrí mẹ́rìndínlógún ẹ̀ẹ́wé bòtújẹ kẹ́ǹgbòrò ayé parí ẹ̀wá ní kan lo ayé àwọn àràfà anáwùmọ̀ kánà àlíyá kan fi lo mẹ́rìndínlógún àwọn ẹlẹ́bọ̀ wá ń jáde sí mẹ́rìndínlógún tẹ̀ ń sọ ohun kí ni ó du fa àtàwọn lónìí kí ni mẹ́rìndínlógún
ebi o de won bi ti islam ti mo suggest nkan me logun fun wa lo to islam ba ni amọ nkan wi tiru ni o je elu meta marun meje islam ti mu wanu so ba tin do ni meri logun awon lawon awon si ni meri logun ogbere ya afa te polowo ni ye ja won be afa kan mu soro lanena na afa lo ni na lọlọrun lọ saki ọlọrun kan ranju mọ an fe ye yo deruba won awon ma se kini kan sa won awon ma se kini kan awon ajebe bi awon so be si afa gba tawon na wa dele awon na ba lo sori odo awon na wa pa won ya eyin ya o ba tun ki awon ya era ku tori olohun afa o so pa won dele awon wa lo ri gba alquran awon wa gbe so ayatul kursi awon wa nka into e ka gbo lenu afa leleyi so awon elebo e wan jade si pe awon le nsadi ati te ba tin sadi won ko so gbo won jade bayi so bi ba tawon na fe mo feel betrayed pe e betray awon re e wa n ba won leyin e de mo se wa si pe ka won yen mo lo si kan mo se bo e de wa n ba won leyin te gba nkan lowo awon idi ni e gbo awon afa ti won gba nkan lowo won na ka won na dakun ki won jo jare o ti to ge bayi then ise jala bi e se pe jo ni lati wa si pe ti n be lori aisan olorun mo se aba wa pa e sa mi jọmọ olorun awon alfa wa le yoruba olorun mo se aba wa ro won loro seri gbogbo jalabi tan se wa laya iri airi ona ni jalabi o pe gbogbo e wole gbogbo mo run pe se nkan re awon na ha ni lo bi ske wa ushhidullah ay mayinu woni toro ba ku awa ati won bayi ni one on one na ma nso pe awon na fe fi se ile ama usona ay maye mi to se ba na gbogbo saudi ni pe te ba le fo na be se gbogbo saudi na awa na ready lati drop ise jalabi e ba ti fi be ti gbo han wa awon oni mo sanwo fun yin ko ya lo bi se bi awon program online bi awon kan ni mo sanwo fun yan be ni e bi ai ba le je ka mo awuru awon yan ba won na allah wa alam mo ba sa sanu gbo wa se gbo ki gbo won na ona ni o si abi sadua olodun ba wa si na fun won ama won jala bi mo tori ko no si ko wa taku ti se yen ojo wa du le yan fi lo le yan fi sere yen olodun jo oporu awon alfa be atawa na olodun mo sa to eni kokan wa se ọlọ́pọ̀ yìí ṣàlékún dáadáa fún oníkálukú wa wọ́n ní question kan wà ní wọ́n put me online àwọn question yẹn gbé wá sórí the voice of truth ẹ má bí no admin wọ́n ní ẹnìkan ní I have 4.5 million to go for hajj and I live in a rented apartment can I go to hajj or use it to develop my own site some people say it's not good to go hajj while living in a rented apartment but I disagree with it what is your own okay I disagree what is your own opinion okay olamase afun alagbo yoro re nkan daru gan le yoruba eyan gbe rented apartment ile ta rent ile mi rent ko so fun ya pe yin o le lo se hajj eno ala awon wa si awon ko 4.5 million jo se ka awon lo bi develop site awon káwọn tó lọ sí hajj àbí káwọn fi lọ sí hajj ó dàbí mo ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí ká tó lọ hajj àwọn yẹn dẹ̀ gbébẹ̀ ọ̀nà jáde tí ó dẹ̀ ní díẹ̀ ní wọ̀nba ẹja àsọ̀bá yìí náà lẹ́nu náà pé tábà gbàgbọ́ yìí tó ń pè ní hajj ìlú kwesta yóò nẹ́ẹ̀dì point number one ẹni tó ní ẹni bá ń gbélé mìíràntì ò lè lọ sí hajj basis wo ló gbọ́rọ̀ yẹn lé lórí on what basis aya olú sọ bẹ́ẹ̀ fún adith olú sọ bẹ́ẹ̀ fún táwọn sọ fún wa pé a gbọdọ kọlé ká tó lọ hajj zakat ni a gbọdọ ní certain amount ká tó lè yọ but hajj tó bá ti lágbára ẹ náà ni kò mọ lọ ṣé tí ìyàbá ti wá ní owó ẹ tó lálàáfíà kó mọ lọ hajj ọ̀ràn yẹn ni fún do àtìyànjú ẹ pé ṣé wájibù tàràkì ni àbí wájibù fàwòrì yẹn pé ṣé wájibù ala tàràkì àbí wájibù fàwòrì àtìyànjú yìí wọn ṣàlùwà pọ́ńpọ́n là ń lọ bí ọ̀rọ̀ yìí ni pé àìgbàgbọ́ yẹ hajj ẹmi tí ì mari kò sọ pé yóò lè lọ hajj ìjọ sinmi abẹ́nà ṣe mi tí ì kọ́lé kò sọ pé yóò lè lọ hajj ẹ kí wá ti hajj dé kí tí wọ́n máa gbélé mìrẹ́ntì ẹ ẹ fàkánà máa dá ọ sì ń parí àwẹ̀ rọmọdọ́ọ̀nù tó ń padà sílé mìrẹ́ntì gbàdúrà parí rọmọdọ́ọ̀nù tán kò sí yàtọ̀ ìjọsìn rán ṣe awẹ ìjọsìn ni hajj ìjọsìn ni irun ìjọsìn ni hajj ìjọsìn ni ṣùgbọ́n àwọn kan yà á ń jọ́sìn ìfọlọ́hún ọba wa ni hajj so kò í ṣe pé èèyàn máa fi claim status pé kí n tó wà ní lọ hajj mo gbọdọ̀ ti dẹrù level báyìí irọ́ wẹ́n ni tí ò rí jẹ tí ò rí mu tó bá láǹfààní kó lọ hajj kó lọ sí lọ́wọ́ bá rẹ̀ kó sì yẹ kókó mẹ́ àkọ́kọ́ ni ẹlẹ́ẹ̀kejì tí gbogbo wa bá tún wá máa agbára tí ń bẹ́ẹ̀ bí à ń lọ hajj èèyàn á mọ̀ pé kó o mọ̀ ní nǹkan kan aláì hajj ni wọ́n máa lọ kó mọ̀ ní nǹkan kan hajj la máa lọ
kini tumo danso so you and it all only 4.5 million ta wa ro pe awon fe ni site to ka won develop so iru site yen ka won fe kan lo fowo yen develop site yen a ma so fun won pe baba te ba mo yihad te fe lo e fi site yen le se mo reason reason ni pe te ba wa de hajj yen ninu agbara tin be ni hajj ni pe teyan ba lo teyan be lohun oba fun nkan kan be pelu ikhlas pelu ikhlas wallahi olohun oba o de se fun yan olohun oba subhanahu wa ta'ala yo you de se fun yan e lo be ye lowo awon ti won ba lo hajj tan lo pelu aniyan tolohun so eyin wa lo hajj ke wa be lo olohun owo yi 4.5 million yi mo mo ke na lori site mi ke fi call mi o olohun dakun jo jari olohun dakun jo jari bin ba dele pada ona to pa fi fun mi ladi pele owo yi tin fi pari ile mi tin tun furnish e olohun mo sa se fun mi wallah olohun mo si se fun wa e o ana mujarrab awon yen ta do mo pare ni haji olohun lo mo yen to mo so omura la omura ko to mo di haji olohun lo mo yen to mo so won ta ba tun wa lo won le wa ni haji bayi ni ari ero ko kan be ah olohun de si olohun ka de di lagbaja bayi kan gbe egbe re wa o sele ni o lai mo ye agba ni o tọ́jú ló káàbù dẹ̀ ń wá kíra ọlọ́run dẹ̀jẹ̀ ẹgbẹ́ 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 ọkọ̀ ọ̀gbẹ́ bù lẹ́yìn sí padà wá nínà padà yẹn sì padà ara yín àìmọ iye níbẹ̀ ẹnìkan ti sọ nígbà ìkà ó ń gbọ́kan ní ẹwà ní àjò ń rẹ̀ pẹ̀lú ọlọ́run afákòtù yìí mo dẹ̀ fẹ́ mít afáìkìrì kan ìjọ náà kódà òru ni èmi kan jáde yìí mọ bíyà mo mọ wá nǹkan tí ń jẹ lọ ni o bíyà mo fẹ́ lọ ra nǹkan lọ arọ yìí tiẹ̀ mọ mo kọ́ kọ́ rí rẹ ó kọ́ pariwo ni ìwọ́n kò tún rí rẹ wà ní kéré mọ wúrẹ̀ dídì bẹ́rẹ̀ kọ́ lóun jẹ́ mo ní kan sí mẹ́wẹ̀ mi náà o ìyìn ní nǹkan gidi kan tí mo bọ́ta wá sí o bóyá dúró ayé ló ti rí bọ́ta wá bá o so tírú abalẹ̀ mọ́ rírú àpẹẹrẹ yẹn nu bẹ̀ yẹn famazan nù ká pẹ̀lú káwá délé èmi wàá mẹni náà èmi ò mọ nǹkan démi tí mo ń lọ ọlọ nfẹ nǹkan báyìí nígbà tábà fi dé wà lọ́wọ́ àyìnlá àwọn èmi sì mọ another thing tí wàá ni pé owó téèyàn bá tún wá ná lọ sáà ti lọ ní class kọ́nà ṣe ń torí tọ́nà owó tó bá tún wá ná lọ bí evenila tó bá tún dé padà bọ́ọ̀tì ìrówó ń padà kò ní yíwọ̀ náà ọkàn rí pé ọmọ tí mo gbogbo gbèsè tó rò pé ọjà àbí owó tó rò pé owó ìdìbò mọ̀ ná àkáàtì mọ̀ ti lò gan kí ni kan mọ̀ ti lò ọkàn rí pé gbogbo ẹ̀kàn tó ráì padà pé àkáàtì mọ̀ ti padà wà ní lẹ́vù tó wà kó tó ní kí mo travel hákàdà àmọ́ kó já níyàn tí kí ni àníyàn tó lọ so advice tẹ́mi lè fún ẹ ní báyìí ó ní pé kí wọ́n lọ rí gbìyànjú àti ṣe ọlọ́mọṣẹ́ àṣẹ ìrọ̀lùfẹ́ ní kọ̀ọ̀kan wa kó dẹ̀ fún wa ní agbọ́yé rẹ̀ ó sì ṣàlékún dáadáa fún wa ní agbọ́yé ẹnìkan náà ni after the fard salat led by the imam in the masjid can someone among those who miss the salat lead others in prayer from the imam's position member in the masjid my friends and I prayed asri in a fairly small mosque last Friday around 5 p.m. and we appointed someone to lead us the person attempted to stay on the imam's position but one afar screamed outside and said it's not allowed akoko endubati kinu jama tele tele nje o le kinu jama mi ni ori mimbaru imam question yen kan meji lo ko sinu ẹni o ti kírun tẹ́lẹ̀ ṣe ó lè kírun jàmá mi bóyá kó lead wọn àbí kan lead wọn náà bẹ́ẹ̀ ni ó lè kí anabiwa muhammad sallallahu alaihi wasallam ọdún kan anabi àtàwọn sahaba wọn kírun jàmá tán wọn wá jókòó ẹnìkan wá dé kò bá jàmá ó wá fẹ́ máa dáhùn kí anabi wá ń bí àwọn èèyàn pé talẹ́ni náà tí ó ṣe sàárà fẹ́ nìyí tí wọ́n lè jọ kírun jàmá kó o náà lè ṣàǹfààní jama ẹnìkan sì dìde inú àwọn tó ti kírun lẹ́yìn ànábì wọ́n sì jọ kírun pọ̀ pẹ̀lú ẹni náà ìjà wa lè lo mímbàrò bíi tí ìmáàmù ti lò tẹ́lẹ̀tẹ́lẹ̀ ọláwọ̀ alam mo mọ̀ páwọn èèyàn máa avoid àti lo mímbàrò ìmáàmù ṣùgbọ́n lórí evidence wo orí basis wo ibi tẹ́mi máa ń gbé sí tí n bá rírú ẹ̀ táwọn yìí fẹ́ ṣe ni pé bóyá ká lè fún ìmáàmù ní ọ̀wọ̀ gẹ́gẹ́ bíi pé ààyè imam oníbi bẹ̀ yẹn tí mọ mọ́sálásí yẹn bá dàjẹ́ mọ́sálásí tó ti ní imam rati ẹni pé tó ti ní ìmáàmù tiẹ̀ so ààyè yẹn ààyè imam ni bóyá kákan wàá lè fi fún ìmáàmù lọ́wọ́ ibi tẹ́mi máa ń sábà rò pé bóyá ọ̀rọ̀ yẹn lọ nìyẹn ṣùgbọ́n tíbi tí ò bá ti ní imam rati
ti o si pe imam kan tin be nbe to je permanent imam so gbe ni ba de be on na ni kini on na ni imam ni so iru be yen emi o ri to buru ka won yan lo bi imam baka na eyi to ba je pe imam wa nbe na ti imam to ni mimbaru ba to ti wa yonda fun wa eyi o na si kini o ti lo ni e bo kile mu wa so pe ka fi aye le fun imam to ni aye to ranabu muhammad sallallahu alaihi wasallam ipe enikan o gbodo joko lori aga ola enikan afi pelu iyonda re aye siri aye ola imam ni Allah ta'ala a'lam. When is salatu isha is it okay at 8 p.m. anytime in southwest? Àwọn òyìnbó yóò kò clear síbi dáadáa èyí gbébo dáadáa ni àbí ká sọ pé ẹni ní ọ̀rọ̀ wọn clear dáadáa. Well, ìṣá táìmù rẹ̀ máa ń yàtọ̀, ó lè wọlé before 8 p.m. nígbà mi, ó lè wọlé ní 8 p.m. nígbà mi, ó lè wọlé ní after 8 nígbà mi. Mo rò pé bí yára tí ń bá gbọ́ wọn yóò lọ wàhálà. Ẹ̀kan is only the ignorant or illiterate in Oshogbo that worship idol. We believe mostly in oneness of Allah in Osun State. Àwọn ará ọ̀sùn fẹ́ bínú nù ẹ mọ́ bínú alayé là ń ṣe bọ̀ ẹ̀yin náà mọ̀ pé ìlú Yinsa ni wọ́n ti ń ṣe láti ń bọ̀ ọ̀sùn yìí dáhùn sọnù ọlọ́run sá fún wa ní àgbọ̀ iye ọ̀rọ̀ rẹ̀ Allahu ta'ala a'lam. Ó dàbí pé níwọ̀n bá sókè ẹnìkan ní lókè pàápàá thank you you are now saying the truth ìyìn mọ́gbà ó ní ìyìn mọ́tẹ́ náà mi ń ṣe Allahu a'lam. Ẹnìkan ní tí ìmáàmù kò bá kíw jákè débi wípé ọ̀pọ̀ ìgbà ni a kì í gbọ́ àmì tí ó bá parí fatia tí a fi gbọ́ aláwọ̀ àpárò lọ sí ròkó ta tí a sì wí fún tí kò gbọ́ ṣé anírun báhùn anírun mọ̀nàká ẹ̀ tí ìmáàmù ò bá kíw sókè dáadáa tí kò jẹ́ kárí bímọ bóyá voice ẹ̀ lò ní o pé ó lè jẹ́ tó ipò ó decide pé òun fẹ́ pariwo ni o kò wá jẹ́ ká máa gbọ́ kẹra rẹ̀ àyíwá sábà gbọ́ tó bá ka fatiha tán njá nírun anírun tí ì bá ṣe pé ó máa mọ̀ kí ó jẹ́jẹ́ tí máa mọ̀ mọ̀ kí ó jẹ́jẹ́ náà kì í sì ta ìnírun àmúdidi súnà lákan lójúlẹ̀ lórí irun so irú máa ń bẹ́ẹ̀ a pàṣúdi ẹ̀ pé kó má ju súnà yẹn lẹ̀ ibi tó bá ti yẹ ká kí ó sókè ká kí sókè ibi tó bá ti yẹ ká kí ó jẹ́jẹ́ kí ake ojẹjẹ ọlọrun ta'ala ta'ala abiliwa wa bimane hi wa karame hi wa izi wa fọlẹ yin zida ni wa iyakom ilman nafi'an wa rizqan tayyiba wa amalan mutaqabbala wa shifaa'an min kulli da wa sallallahu wa sallim ala abdika rasulika muhammad wa ala alihi wa sahbihi ajma'in subhanaka allahumma wa bihamdik ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilayk assalamu alaykum wa rahmatullahi wa barakatuh.